oṣù kẹjọ ọdún 2021 tí a wà yìí fún ìwọ́de wọ́ọ́rọ́wọ́ láti gba Odùduwà nation fún ìgbáyégbádùn gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ a túyáyá, ẹ jẹ́ a túyàyà jáde. Ìpínlẹ̀ Kogi ti yá. August 13 and 14, 2021. Let's come out for a peaceful rally. Yoruba nation is the answer to all insecurity. Yoruba nation is the answer to all power failure, unstable electricity. Yoruba nation now. Ẹ má jẹ́ kí a fi ogun sílẹ̀ de ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má jẹ́ a fi iná sí orí òrùlé sùn. Ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyàyà. Ìwọ́de wọ́ọ́rọ́wọ́, ẹ jẹ́ ká pàdé ní Kàwá ní 13 and 14 of August 2021. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tó bá gbà wá nínú oko ẹrú, ẹ má jẹ́ ká tún fìyà jẹ, ẹ má jẹ́ ká tún àrùdẹ. Ó yá o. Oṣù kẹjọ ọdún 2021 tí a wà yìí fún ìwọ́de wọ́ọ́rọ́wọ́ láti gba Odùduwà nation fún ìgbáyégbádùn gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ a túyáyá, ẹ jẹ́ a túyàyà jáde. Ìpínlẹ̀ Kogi ti yá. August 13 and 14, 2021. Let's come out for a peaceful rally. Yoruba nation is the answer to all insecurity. Yoruba nation is the answer to all power failure, unstable electricity. Yoruba nation now. Ẹ má jẹ́ kí a fi ogun sílẹ̀ de ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má jẹ́ a fi iná sí orí òrùlé sùn. Ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyàyà. Ìwọ́de wọ́ọ́rọ́wọ́, ẹ jẹ́ ká pàdé ní Kàwá ní 13 and 14 of August 2021. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tó bá gbà wá nínú oko ẹrú, ẹ má jẹ́ ká tún fìyà jẹ, ẹ má jẹ́ ká tún máa wá ẹ̀mí ẹ̀ káàkiri. Bàbá wa Adétóyè, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá wa Sunday Adéyẹmọ aka Igboho ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Chief Gani Adams, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tẹ́ ń ja ìjà ìgbára, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá wa Sheikh Abdulrahim Aduaningba, Chief Imam Yorùbá of Ìlọrin Yorùbá in Nigeria, an African Muslim leader, CIMB, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kí a rántí ogun Tápà àti èyí tí ó kó àwọn ènìyàn wa lẹ́rú lọ sí Bìdá ní ilẹ̀ àwọn Tápà. Ṣé bí àwọn darandaran wọ̀nyí náà ni wọ́n tún ti ń kógun wọlé báyìí o. Wọ́n ti ń wọlé pa àwọn ènìyàn, wọ́n ti wọlé ń gbé àwọn ènìyàn, wọ́n ti lọ sí ilé ìwé. Ó ti ṣẹlẹ̀ ní Ògùn State o, tí wọ́n lọ ṣá gbogbo wọn yánnayànna. Tí a bá wá gbàgbé eléyìí, tí Tolúlọpẹ́ Arótilẹ̀ ń kọ́ ọmọ Yorùbá ní ìlú Ògì yìí náà ló ti wá o. Àbí Abíọ́lá June 12 wọn mà jẹ́ kó dépò o. Ẹ jẹ́ ká gba ilẹ̀ wa. Ilé bàbá ọmọ òṣà kì í bọmọ lẹ́rù. Ẹrú kúkú ni wá níbi tá a pè nílẹ̀ wa. Ẹbí ẹrú náà fọmọ Yorùbá ń ṣe. Ẹ jẹ́ ká gbára wa o. Yorùbá nation now. Ó yá o. Ó yá o. Odùduwà nation. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Ó yá o. Ó yá o. Odùduwà nation. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Ó yá o. Gbogbo ọmọ Ògùn. Ó yá o. Gbogbo ọmọ Kogi.
republic adúró òmìnira adé. mo kí gbogbo ọmọ Yorùbá tilé toko níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńláyé tí ẹ ti ń wò wá o ẹ kú ojú ìwòran. mo kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yín ẹ kú ọjọ́ mẹ́ta lórí YouTube, ṣùgbọ́n a ṣì wá sórí YouTube lánàá o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí iṣẹ́ ìlú náà ni ló ń gbé wa sákàkiri. mo àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún láǹfààní láti tún padà wá sí orí ètò lálẹ́ òní. ṣe dáadáa làbálẹ̀ o ẹ kú òdílé mú. Odò àti dé àwọn lẹ́ni àkọ́kọ́ tí kọ́kọ́ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ojú agbágbé lónìí. akínyìn o ẹ káàbọ̀ sí orí ètò. Tẹ́rí ọmọ aládé àmàkínyìn o òun ni ẹ kú ètò. Odò àti dé náà ni ẹ kú ètò. Fẹ́mi Bọ́lájí ẹ ṣeun púpọ̀ o wọ́n ní #I stand with Sunday Igboho Òòṣà ẹ kú ètò ẹ ṣeun púpọ̀. bàbá wa David Stephen wọ́n ní long time bàbá well done ẹ ṣeun púpọ̀. bàbá wa Ayọ̀rẹ́ wọ́n ní ẹ kú ètò lóòtú òkè gbogbo wa lónìí. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. ìyá wa Ọláyínká Àdùkẹ́ Àdé wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú ẹ̀kú iṣẹ́ ìlú o Oòduà gbè wá kò ní í gbé ọ̀dàlẹ̀ àmì àṣẹ Ìdùmarè. ìyá wa ẹ má bínú mo rí ìpè yín lórí aago nígbà tí mo délé nírọ̀lẹ́ yìí ṣùgbọ́n a ní láti sáré ṣe iṣẹ́ ká sáré ṣe pápápá ká wá sórí àtẹ́gùn, ṣùgbọ́n lẹ́yìn ètò láṣẹ Ọlọ́run ọba a máa dá ìpè yín padà. bàbá wa Ayọ̀rẹ́ ẹ ṣeun púpọ̀ o wọ́n ní good luck wọ́n fún wa ní super sticker ẹ ṣé gan ni láṣẹ Ọlọ́run ọba iná òní tó ń wo yín láṣẹ lẹ́dùwà bẹ́ẹ̀ bá ṣòwò báyìí kẹrẹ́rẹ́ ọjà jẹ́. ẹ̀yin tẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ìjìnlẹ̀ rédíò ní eléyìí o nílùú Istanbul ni a fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Turkey. orúkọ tèmi kò tí ì yí padà ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey mo tún ti dé lálẹ́ tòní. ẹ má gbàgbé ẹ máa lọ sí orí channel wa kejì lórí YouTube yìí ìyẹn ni ìjìnlẹ̀ Media 02. ìjìnlẹ̀ Media 02 yìí ibẹ̀ ni a ti ń ṣe àwọn ètò entertainment lọ́lọ́kan òjọ̀kan àti àwọn ètò tí kò bá ti ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà tí kò bá mu, bí ká gbé àwọn àlejò wá sórí agbágbé, ká gbọ́n wá sórí rédíò, bí ká ṣe ètò entertainment torí gbogbo ẹ̀ là ń ṣe pọ̀ iṣẹ́ tiwa gangan nìyẹn. Kó tó di pé a venture into Odùduwà, ṣùgbọ́n fully lórí péèjì yìí ọ̀rọ̀ Odùduwà nìkan ni bẹ́ẹ̀ ni o. ṣùgbọ́n oríṣiríṣi àwọn ètò ló máa wáyé lórí ìjìnlẹ̀ Media 02, oríṣiríṣi ètò torí náà ẹ lọ máa subscribe ńbẹ̀ lórí péèjì wa. bákan náà lórí Facebook ìjìnlẹ̀ newsroom gbàgede ìròyìn bẹ́ẹ̀ náà àti ṣe àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan ńbẹ̀ náà ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ follow wa níbẹ̀ ìjìnlẹ̀ newsroom gbàgede ìròyìn. bákan náà ẹ má gbàgbé lórí Twitter wa ìjìnlẹ̀ Media TV bákan náà ni lórí Instagram ìjìnlẹ̀ Media. àkí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀ lónìí gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò wa lóòrèkóòrè tí a bá ti wà lójú agbágbé ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà òun náà ni àmúlọ́kòkòdò tálẹ̀ ètò náà ní yàtọ̀, ṣùgbọ́n ọ̀nà tá a máa gbé gbà ó ṣeé ṣe kó ṣe kìnnì kó tún yàtọ̀ sí tàtẹ̀yìn. And yes, the same structure náà ni, ṣùgbọ́n tá a fẹ́ gbé wá lónìí ó máa yàtọ̀ sí àwọn nǹkan tí a ti gbọ́ sẹ́yìn, bó ti jẹ́ pé àwọn kọ̀ọ̀kan máa jáde ńbẹ̀ díẹ̀díẹ̀. ẹ ṣeun púpọ̀. mo tún kí bàbá wa Ayọ̀rẹ́ lẹ́ẹ̀kan sí fún super sticker $10 tí ẹ fún wa, ẹ ṣeun o nínú onítọ́wọ́ yín. tọ́ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà ká tó tẹ̀síwájú.
ṣeun púpọ̀ èmi àti ẹ̀yin tí ó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá òní ògo ilẹ̀ adúláwọ̀ Yomi Adémọ́lá arí àtẹ̀jíṣẹ́ yín lójú agbágbé wọ́n ní bàbá Oòduà Ìjìnlẹ̀ Marcus, good evening sir, the Lord will strengthen you sir, a ó délẹ̀ ìlérí wa lórúkọ Jésù Kristi, a kì í pa ohùn mágogo lẹ́nu o, ẹ ò ní ṣìṣe, mo ṣàmì mo gbé tó àdúrà mi. Amir Kadira ẹ ṣeun púpọ̀ àrí àtẹ̀jíṣẹ́ yín bẹ̀ wọ́n ní I stand with Igboho Òòṣà ẹ ṣe gan ni. Adégòkè Akànní wọ́n ní I stand with Olóyè Igboho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní ẹ ṣe gan ni, àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Lónìí ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ká kọ́kọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa pátá tí ẹ̀ ń ṣe léde wá lẹ́nu ọjọ́ mẹ́ta tí a tún ṣe ségesège lójú agbágbé tí ẹ̀ ń pè wá lójú agbágbé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ dúró tì wá, ẹ̀yin igi lẹ́yìn ọgbà tí kò jẹ́ kí ọgbà wa kí ó wó, pàápàá jùlọ Ìjìnlẹ̀ Media Group, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Mo láyọ̀ láti sọ fún yín lónìí wípé Ìjìnlẹ̀ rédíò náà ó ti pẹ̀ka sí orílẹ̀-èdè Odùduwà báyìí lẹ́gálì níbi tí a ti rẹ́gísítà mídíà wa ní orílẹ̀-èdè Odùduwà. Ẹ má gbàgbé o, a lè rẹ́gísítà ní orílẹ̀-èdè Odùduwà lóòótọ́, ṣùgbọ́n ìdákọ̀ró wa ò níyẹ̀, ohun tá a gbé dání yìí ó dìgbà tá a bá gbà á ká tó nísinmi. Wọ́n ní ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódómì, bẹ́ẹ̀ ni iná yìí tí ò tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa ṣàn ni títí tí a ó fi dé ilẹ̀ ìlérí wa tí iná máa fi tán ní orí aṣọ. Nítorí náà ilẹ̀ Odùduwà mo ní bó kù èmi àti ìdílé mi nìkan ṣoṣo, ilẹ̀ Odùduwà ni a máa jà fún, bó ṣe máa jẹ́ nìyẹn. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn ó ní orúkọ Jésù Kristi Olúwa wa, inshallah, ní agbára àwọn alálẹ̀. Ẹ̀mí Gerard akínyìn bàbá ẹ mà káàbọ̀ sí orí ètò lónìí o, àrí ọwọ́ yín ń bẹ̀. Ayọ̀ rẹ̀ wọ́n ní I appreciate what you said in the meeting yesterday. Ẹ ṣé gan ni bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè wá náà tẹ́ ẹ sọ fún wa pé Ìjìnlẹ̀ agbádùn nǹkan tẹ́ ẹ sọ nínú ìpàdé lánàá o, ẹ sọ̀rọ̀ ń bẹ̀. In fact agbára yín náà ni, kì í ṣe ti tèmi, torí tá a bá ń sọ tẹ́ ẹ bá ní kí ló tiẹ̀ ń sọ náà a máa wà discourage. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ ń kí wa lẹ́yìn, ẹ̀yin náà lẹ́ ń tì wá lẹ́yìn, ẹ̀yin náà lẹ́ ń dúró tì wá, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Anna Williams wọ́n ní Sunday Igboho Òòṣà, bàbá wa Ayọ̀rẹ́ wọ́n ní I stand with Sunday Igboho. Ẹ̀mí Gerard wọ́n ní ẹ kú ètò olóòtú. Ìyàwó Ọláyínká Àdùkẹ́ Àdé wọ́n ní Ìjìnlẹ̀ Media Communications, congratulations, ẹ ṣeun púpọ̀, orúkọ tá à ń jẹ́ nìyẹn báyìí, Ìjìnlẹ̀ Media Communications ní orúkọ tí a rẹ́jísà nílẹ̀ Odùduwà. Ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a kàn lọ agbami ètò lónìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí. Lóòótọ́ kínní yìí ń jà rìnrìn nígboro, ó ń jà rìnrìn nígboro, ó máa ń jà rìnrìn nígboro ṣùgbọ́n orin wo la fẹ́ kọ sígbẹ̀du? Orin tá a fẹ́ kọ sígbẹ̀du ò ní wípé ilẹ̀ Odùduwà tí wọ́n bá ń lu ìlù àgìdìgbò lọ́dọ̀ yín, orin ilẹ̀ Odùduwà ní kẹ́ ẹ kọ sí, tí wọ́n bá ń lu agogo ẹ kọrin Odùduwà sí, ìbáà jẹ́ gbẹ̀du àbí wọ́n ń kọrin àpàlà, wọ́n ń kọrin fújì àbí orin jùjú, ẹ sọ fún wípé ilẹ̀ Odùduwà ni à ń jà fún. Ó ṣe mí láàánú wípé àwọn kan ò tí ì gbàgbọ́ ohun tá a gbé dání. Láǹfààní láti lọ bìkan lónìí, àwọn kan ní PDP ní Sunday Igboho ń jà fún. Mo rẹ́rìn-ín, mo sọ̀rọ̀ níwọ̀nba, mo dákẹ́ torí pé ẹni ìjà òde bá tó ń pera ẹ̀ lọ́kùnrin tó bá jẹ́ PDP ló gbowó fún Sunday, àwa ń kọ́
àwọn bàbá Akíntóyè ńkọ́, àwọn tó kù ńkọ́? Ṣé PDP ló wá ń pa àwọn èèyàn káàkiri ilẹ̀ wa tí wọ́n pátá sì mọ̀ pé Fúlàní yìí? Ọmọ Yorùbá ẹ ronú níbi tá a bá dé yìí. Ẹ jẹ́ kí n fún wa ní picture kan ká kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà. Mo nígbàgbọ́ pé púpọ̀ nínú wa ló ti rí picture yìí, láti rí àwòrán yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tẹ́ ẹ rí ń bí, àwọn ní ìran Fúlàní o tí wọ́n ń dà wá ríboríbo. Àwọn nìyẹn. Ẹni tẹ́ ẹ rí láàrin yìí, obìnrin yìí, ó ní aṣojú ìjọba Britain ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá gbàgbé, ó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí wípé tí Nàìjíríà ò bá dìbò lọ́dún 2023 wípé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àbẹ́ẹ̀rí wípé ohun tó ń ṣẹlẹ̀ sí wa ó lọ́wọ́ kan ọ̀kánú, wọn ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ó fi tiro. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò ṣàmọ̀ wípé eégún àtiró tó wọlé òun náà ni èèyàn àtiró tó jáde. Wọ́n ní àjẹ́ ké lánàá ọmọ kú lónìí. Ta ni kò ṣàmọ̀ pé àjẹ́ àná tó ké lánàá òun náà ló pọmọ tó kú lè níjẹ. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní bọ́mọdé bá gbọ́gbọ́n kíkú lásìkò ọ̀gbẹlẹ̀, ìyá rẹ̀ á sì gbọ́gbọ́n sísìn sípadò kí wọ́n máa ṣe é nìṣó. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe pátá gbogbo ẹ̀ ní àkókò rí. Nígbà táwọn gómìnà wa ń ṣe ìpàdé lọ́dọ̀ tiwa ń bí, kò bá wọn pé o. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní ń ṣe ìpàdé, ó wà láàrin wọn, ó tún bá wọn dá ẹgbẹ́ jọ dá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Àmọ̀ràn kan tí mo fẹ́ gbà wá lónìí ni wípé ẹ má sun àsùnpìyè. Ìwọ tó o báyìí tí ìgbàgbọ́ tẹ́lẹ̀, ó jẹ́ tìtì yá máa gbàgbọ́ báyìí. Ìwọ tó o kàn bílífù pé kò síbi tá à ń lọ sẹ́, Nàìjíríà kò lè wà divisible. Nígbà tó bá yá, omi bá gbóná, ayé ìpèrè kọ́lọ̀ má ṣe tiwa bíi ti àwọn Haúsá tí wọ́n fẹ́ ya dọ́rùn mọ́tọ́. Ọlọ́run ní ṣe wá ládọ́rùn mọ́tọ́ o. Fọ́nrán kan náà wà tí mo rí lójú agbègbè lónìí. Mo kàn ṣì ń yà ní àwọn bíbá díẹ̀ ní o. Ibi tá a ṣì ń lọ́kọ́ lónìí lélẹ́yìí. Ibi tá a ń lọ́kọ́, a fẹ́ bára wa sọ òótọ́ ọ̀rọ̀ lálẹ́ òní lẹ́ẹ̀kan sí i. Nítorí pé nígbà míì àyáwà kò ní sọ̀rọ̀. Nígbà míì ẹ̀wẹ̀ẹ̀wẹ̀ ọ̀rọ̀ àwà kò ní sáyè. Ṣùgbọ́n àwọn bá àyà àti ọ̀rọ̀ tó wà lónìí, ẹ jẹ́ ká jọ lò ó, ká fà á kó lè jọra wọn. Mo dúpẹ́ lọ́wọ́ OPC, ṣé new reform àbí new era, ọ̀gá wọn pátápátá. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún dídúró tí olóyè Sunday Igboho tẹ́ dúró tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ sísọ kọ́ nìkan la nílò lọ́wọ́ yìí. Àwọn kókó wà tó yẹ kí a máa ṣe tí a ti ṣe rárá. Bákan náà àwọn nǹkan wà tí ò yẹ ká ṣe tá à ń ṣe. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, ó yẹ kí a ti rí àwọn àyípadà kan táwa ń fojú sùn tó yẹ ká rí lọ́wọ́ ẹ̀yin tẹ́ pera yín lálágbára ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí a ti rí. Ṣé rí ètò tá a ṣe lálẹ́ àná pẹ̀lú àwọn mídíà tá a ṣe lálẹ́ àná, ó ti dalẹ́ ìjẹta lọ́dọ̀ tiwa. Òkè àṣìṣe wọ irú àsìkò yìí lánàá. Òkè lánàá lóru àná, kì í ṣe àwọn bàbá wa nílẹ̀ Yorùbá nìkan ló bá wí, kì í ṣe àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ló bá wí. Torí pé lóòótọ́ a mọ̀ pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ orí gbígbẹ orí tútù oríṣiríṣi ni. Oní orí gbogbo orí là ń bá nílé ikú, àtorí gbígbẹ àtorí tútù àtàwọn bàbá wa náà the same thing bákan náà. Kì wá ṣe àwọn méjì yìí nìkan lọ̀rọ̀ yìí bá wí. Èyí tẹ́ pera yín lálágbára ilẹ̀ Yorùbá, ó bá yín náà wí. Wọ́n ní ọ̀rọ̀ tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó dé bá bọ́ya dé, gbogbo ọlọ́ya ló yẹ kó dé bá. Gbogbo ọlọ́ya. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò wọn náà, ká analyze ẹ̀ ká tó bá wọn sọ̀rọ̀. Sunday Igboho should be left alone because arresting him or anybody in any part of Odua land will change the ball game.
What they don't know is that this is not about Sunday Igboho, and it is not only Sunday Igboho. Like I said, this is what we've been clamoring, agitating for, even before Sunday joined at all. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí tá à ń jà fún, it's not all about Sunday Igboho alone. It's all about the freedom of Yoruba nation. It's all about our sovereign nation. It's all about our future, not about Sunday Igboho. Sunday Igboho is just like a particle nínú gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nítorí pé òun ló bá wa fẹ́ lójú, pàápàá jùlọ ní ìhà tí ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ wa. Nítorí náà, àmọ́ pé ń pariwo olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ. A dúpẹ́ lọ́wọ́ yín wípé tẹ́ ẹ bá gbé olóyè Sunday Igboho, ó máa change narrative o. Yìí ni pé gbogbo ẹ máa yí padà. Lóòótọ́ ló dáa bí wọ́n ṣe sọ, mo sì dúpẹ́ lọ́wọ́ wọn gidi. Me as a person, I as a person, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n bàbá, àwọn nǹkan kan wà. Èmi ò wá láti bú yín àbí bú ẹnikẹ́ni àbí nàka àbùkù sí ẹnikẹ́ni lálẹ́ yìí àbí ṣépè fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa wò wípé n tó ṣẹlẹ̀ yìí tó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí ńkọ́. Àwọn ń bẹ̀ yín lónìí, ẹ̀yin OPC ní wẹ́rà, OPC ní reform, OPC Gani, ẹ para yín pọ̀ kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ó bá jẹ́ pé ẹ para yín pọ̀ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, olóyè Sunday Igboho nìkan kọ́ làwọn èèyàn bá máa pariwo ẹ̀ lónìí. Nígbà tí gbogbo yín bá ṣera yín lóṣùṣù ọwọ̀, bóyá Ìbà Gani Adam tó láwọn ní 5 million soldiers or 500,000 foot soldiers, kò wọ́n á pín ìpínlẹ̀ mélòó la ní nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní a ní 6 àbí káwá fi Kogi àti Kwara kún ó jẹ́ 8. Àwọn Edo àti Delta àti ìmẹ́lẹ̀ tí wọ́n ń ṣe kò gbóná kò tutù àti ìmọ̀. Nínú 6 yìí kàtẹ̀wá ní Delta pẹ̀lú ẹ̀ ó wá jẹ́ 10. Ẹ wá pín 500,000 sọ́nà 10, that is 50,000 soldiers ní each state. Mo mọ̀ pé wọ́n máa cover gbogbo ìpínlẹ̀. Ìyẹn tí ò bá jẹ́ Igbo ló ń yọ wá lẹ́nu tó ń dà wá láàmú. Ká wá papọ̀ pẹ̀lú ọmọ olóyè Sunday Igboho, ká ní ọmọ olóyè Sunday Igboho káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe kò kárí àlùalá, ká ní 2,000 or ká ní 5,000. Nínú 5,000 yìí, kan wá pín wọn sí ọ̀nà 10, á wá jẹ́ 500 ní each state. Á jẹ́ 50,500. Oòduà ní OPC new reform àbí? Tẹ́yìn náà bá ní ọmọ ogun bíi 20,000 or 50,000, ẹ wá pín sí state 5 àbí 10. Ẹ pín 50,000 sí state 10, ó di mélòó? 10,000. Àwa di 60,500 foot soldier. Then OPC kan tó tún kù, káláwọn náà ní ọmọ ogun 20,000, ẹ wá pín sí 10, that is 2,000, ó jẹ́ 62,500. Ẹ jọ̀ọ́, níbo ni Fúlàní náà fẹ́ gbóríwọ̀ nílẹ̀ Yorùbá wípé àwọn fẹ́ máa da ẹran? Ohunkóhun tẹ́ ẹ bá ṣe ẹ ṣe lókù òru, ohunkóhun tẹ́ ẹ bá ṣe ẹ ṣe lókù òru. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwọ̀? Ọ̀rọ̀ nìkan kọ́ la fẹ́ lọ́wọ́ yìí. Àfẹ́lẹ́dùn àbẹ̀yìn, ẹ jà ẹ dìde kágbàlẹ̀ Yorùbá. Kí ni mo wí? Ẹ dìde ẹ jà takuntakun kábàlẹ̀ gbalẹ̀ Yorùbá. Èmi mo fẹ́ jọ lórí, èmi mo fẹ́ jọ̀gá, ẹ pàtì sí ẹgbẹ́ kan nítorí pé eléyìí ò ní pè wá o. Ibi tá à ń lọ ò tiẹ̀ jìn rárá, kò jìn rárá, torí ibi tá à ń lọ ni mò ń wò lọ́ọ̀kan yìí. Ṣùgbọ́n èyí tẹ̀yìn dálẹ̀ òun náà ló pọ̀ ju, ẹ yẹ ká gbọ́ síwájú. And apart from myself standing here, sitting down right before you, we have others doing the same thing. So even without Sunday, it will still continue. So it's not about Sunday Igboho, it's about Oòduà descendants all over the globe.
mo rí àtẹ̀jíṣẹ́ kan bí o mo rí àtẹ̀jíṣẹ́ kan bí ẹ jẹ́ n sáré kà á kí n tó lọ sí orí fọ́nrán yẹn padà. Bàbá wa Ṣẹ́gun Homor wọ́n ní keep up the good job Mr. Ìjìnlẹ̀. Bàbá wa Yọrẹ wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìyá wa Anna Williams wọ́n ní Sunday Igboho òòṣà kí n wò lórí apá ọ̀tá ò ní ká ẹ ilẹ̀ Oòduà á gbè wá àmì àṣẹ Ìdùmarè. Mo f'Olúwakẹ́ Olúgẹ ẹ má bínú tá a bá porúkọ yẹn dáadáa wọ́n ní I stand with Sunday Igboho. Now mo rí àtẹ̀jíṣẹ́ kan bí o mo rí àtẹ̀jíṣẹ́ kan bí lọ́wọ́ bàbá wa Yomi Adémọ́lá ẹ̀gbọ́n tí ó kọ sí ojú agbágbé. Wọ́n ní sáà ààrẹ Nàìjíríà ti pàṣẹ wípé kí wọ́n máa yìnbọn fún àwọn agitator àti fún ẹnikẹ́ni tí ó bá ṣe rally tàbí protest níbikíbi sáà ẹ ṣiṣẹ́ lé lórí. Irọ́ ni o àti ìgbọ́ yẹn o mi ì lè sọ o kò sí tí ò lè ṣẹlẹ̀ o ṣùgbọ́n bíìlì kan jà rìnrìn lánàá wípé àwọn kan sọ wípé ní National Assembly àbí House of Rep pé wọ́n fẹ́ pàṣẹ bíìlì wípé ẹnikẹ́ni tó bá ń protest kan gbé sẹ́wọ̀n ọdún 5. Lóòótọ́ propaganda ó jẹ́ ohun ìtẹ́wọ́gbà lára nǹkan tí à ń ṣe yìí. Propaganda wọ́n ní lára ìjà òní ẹ̀yìn wà ṣùgbọ́n àwọn propaganda kan wà tí kò wà acceptable ẹ jẹ́ ká máa gbé ìtàn tó bá súnmọ́ òótọ́ ká máa gbé jáde. ìròyìn ẹlẹ́jẹ̀ ni ìròyìn òfegè gẹ́gẹ́ bí àṣírí gbọ́ ṣùgbọ́n lẹ́yìn tí bàbá wa Yomi Adémọ́lá ń sọ yìí èmi o mi tí ì gbọ́ o tẹ́ ẹ bá gbọ́ ẹ bá wa fìdí ẹ̀ múlẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba nítorí wípé ojú báyìí òní alákàn tó fi ń ṣe kíni tó fi ń ṣọ orí. Sunday Igboho, and it is not only Sunday Igboho. Like I said, this is what we've been clamoring, agitating for, even before Sunday joined at all. Exactly. And apart from myself standing here, sitting down right before you, we have others doing the same thing. So even without Sunday, it will still continue. So it's not about Sunday Igboho, it's about Oodua descendants all over the globe. Orúkọ mi ni Dáre Adésopé. Now, nǹkan kan wà tí mo kọ́ fẹ́ kí a kọ́kọ́ gbéyẹ̀wò lórí fọ́nrán yìí lónìí. Ó dùn mí pé àwọn fọ́nrán àwọn Fúlàní yẹn kò sí lójú agbágbé lónìí. Mo bá ní kí n play ẹ̀ fún yín kí n wá play eléyìí fún yín. Lára àwọn ministers wọn ni wọn lára àwọn top officials wọn ní ilẹ̀ Nàìjíríà kẹ́ ẹ wá wo speaking ni wọn pẹ̀lú ti bàbá yìí ẹ rí wípé ó yàtọ̀ síra wọn pátápátá. Ẹ jọ̀ọ́ ṣẹ́rù bàbá yìí òun ló wá yẹ kí orí wọn wá wà lábẹ́ Fúlàní àwọn tí wọ́n pe owó tì. Torí fọ́nrán kan wà níta màá gbìyànjú kí n wá nínú àká kí n mú wá lọ́la láṣẹ Ọlọ́run ní tí a bá ṣe àwọn ètò tá à ń ṣe ní ọjọ́ Friday màá gbìyànjú mi ní lè láǹfààní torí ọ̀la ni a fẹ́ ṣe light candle fún àwọn tí wọ́n pa nílò olóyè Sunday Igboho gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Ṣùgbọ́n ṣá ẹ̀yin èèyàn wa nílẹ̀ nígbà tá a bá láǹfààní láti padà wá bóyá lọ́jọ́ Sátidé a máa fi fọ́nrán bàbá yìí à fi sójú agbágbé ẹ wá wò ẹ compare pẹ̀lú bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí. Ọlọ́run dá wa nídàá ọ̀tọ̀ gbogbo tí Yorùbá bá fẹ́ ṣe wọ́n máa ṣe é kàn ṣe dúdúdúdú kàn ṣe dúdúdúdú kàn ṣe tọkàntọkàn kàn ṣe káwọn èèyàn mọ̀ wípé yes èèyàn gidi leléyìí àbí nǹkan gidi leléyìí àbí kéèyàn ṣe kó tayọ ti àwọn tó kù bọ́lá ṣe ṣẹ̀dá wa nìyẹn. Ǹjẹ́ ṣó wá yẹ ká wá gbé orí adé wa ká gbé sábẹ́ Fúlàní? Gbogbo wa la mọ̀ pé kò dára pé kò yẹ àtàwọn tó gbàgbọ́ náà tá à ń ṣe àtàwọn tí kò gbàgbọ́ nínú ohun tá a gbé dání. Ṣùgbọ́n wá ṣe ní láàánú wípé báwọn èèyàn ṣe mọ̀ wípé kò dára tó yìí
síbẹ̀síbẹ̀ àwọn kan sì ń fi ìwà wọn àti ìṣesí wọn wọ́n sì fi ń kó bá wa nílẹ̀ Yorùbá tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ká ṣíra wa létí, ká lura wa lọ́gọ̀ ẹnu, bẹ́ẹ̀ náà ni ká fi ẹnu yìí ká fi bá ara wa sọ̀rọ̀, ká wá pe àrò àti ọ̀dọ̀fínú wa tán nígbà tá a bá gbọ́ ká digest dáadáa. torí pé àwọn ará bí ò lágbára wọn ò tó bá a ṣe ń pè wọ́n, ṣùgbọ́n ṣá àwa ni àáká tá a wá fi ajá ayó tán àwa sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ kó wá fọwọ́ kọ́ wa níkùn nígbà tó wá tọ́ ẹran inú wa wò tó tọ́ ìfun wa wò àti ẹ̀dọ̀ wa tán rí wípé ó dùn làwa dẹran jẹ fún wọn. ẹ jẹ́ ká sì máa bá fídíò yìí lọ. ẹ jẹ́ ká. tí mo jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Oòduà People's Congress Reformed. Oòduà People's Congress Reformed àwọn ni wọ́n jẹ́ ààrẹ fún wọn. akínyìn ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí níbi tá a bá dé lónìí, ìjà wa tó yẹ ibi tó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ inú igbó ló yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀. ṣùgbọ́n ọmọ OPC mélòó níbi tílẹ̀ ṣú dé lónìí nílẹ̀ Yorùbá tó wà nínú igbó. lóòótọ́ àfún yín lówó, lóòótọ́ a lè má gbé nǹkan ìjà ogun fún yín, lóòótọ́ ó lè dàbí ẹni wípé nǹkan tá a bá ń sọ wípé kò fẹ́ bá yín lára mu, torí pé léèyàn bá ń sọ òótọ́ á máa dàbí ẹni pé èèyàn ń sọ ìsọkúsọ nìyẹn tútùkùtù. kì í ṣe ká bú ni o, kì í ṣe ká bú ni, tá a bá tẹ̀ máa búyàn ó ní bá a ṣe lè bú ni constructively. ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ lélẹ́yìí kò ní kó má sọ òun. ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. gbogbo ọmọ Yorùbá pátápátá la gbọ́dọ̀ sowọ́pọ̀ báyìí lónìí. lóòótọ́ kì í ṣe gbogbo ọmọ Yorùbá náà ló lè dìde o, ṣùgbọ́n ìwọ̀nba péréte ọmọ Yorùbá tó bá dìde, we need that commitment in you. kì í ṣe kò gbóná kò tutù, ẹ lọ síwájú lónìí ẹ padà lọ́la, ẹsẹ̀ kan níwájú ẹsẹ̀ méjì sẹ́yìn, ẹ máa fi fà àwọn ará yòókù, ẹ máa fi bomi tútù sí wọn lọ́kàn, ẹ máa fi fà wọ́n sẹ́yìn nínú ohun tá a gbé dání yìí. eléyìí kọ́ la fẹ́. ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé ó jẹ́ dandan, bàbá kan á ní ọ̀ràn dandan gbọ̀n kọ́lọ̀ mú dẹ̀lẹ̀ fún wọn. gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò ààbò, Oòduà People's Congress Reformed, Oòduà People's Congress New Reform, New Era, Oòduà People's Congress Ìbà Gani Adams, Sunday Igboho, Kukulaja, kí lórúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó yẹ kí gbogbo yín kẹ́ ẹ dìde ni, torí a nílò gbogbo yín pátápátá lásìkò yìí. àwọn aráàlú bá sọ pé àwọn ò ṣe, ẹ̀yin ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ṣe, nítorí pé jagunjagun lẹ pera yín, akọni lẹ pera yín. ẹ gbọ́dọ̀ ṣetán kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà fúnlẹ̀ Yorùbá. ẹ má tún wá gbàgbé, wọ́n ní awo ní gbáwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́ awo àtẹ́. bẹ́ẹ̀ ni ẹ wò ó, ẹ gbọ́dọ̀, wọ́n ní àgbà kí n tójú ọ̀gbẹ̀rẹ̀ ká da fánà. bẹ́ẹ̀ ni ẹ ní tẹ́ láwùjọ ẹgbẹ́ o, láṣẹ Ọlọ́run ọba, ẹ wà ní tẹ́ lójú àwọn ọmọ ọ̀gbẹ̀rẹ̀ yìí. ẹ pa ọwọ́ pọ̀, ẹ dìfẹ́ǹdì Sunday Igboho, ẹ dìfẹ́ǹdì Gani Adams, ẹ dìfẹ́ǹdì ara yín, ẹ dìfẹ́ǹdì gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ìbá àjẹni tó gbé tó ààbò dání, ìbá àjẹni tó gbé anything dání whatsoever, ẹ pa wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan. ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà, àwa padà sílé àfàbọ̀ bẹ́ẹ̀ dìé. ẹ jẹ́ kí àwùjọ àgbàgbé káwọn tó wà níbẹ̀. ìyá wa Ọláyínká, boom message, okay wọ́n ti wọ́n ní they need to have enough ammunition to kill all the citizens then. Bàbá wa Ayọ̀rẹ́, wọ́n ní we have no laws in Nigeria, it's a zoo. Yomi Ademola, wọ́n ní let me check if I can get it, I will send it to you sir. ẹ ṣeun púpọ̀. Bàbá wa Ayọ̀rẹ́, wọ́n ní Chief Sunday Igboho was saying the truth and people started saying he's showing off. ìyá wa Ìdáyàtú Mùráínà,
wọ́n ní ẹ̀kọ́ ètò olóòtú. Bẹ́ẹ̀ ni bàbá wa Yọrẹ̀ a lè fẹ̀yàn kù láwùjọ. I'm expecting it kó ṣẹlẹ̀ sí gbogbo àwọn agitator nǹkan tẹ́ ń sọ yẹn. Ẹ̀yàwó Láyínká Àdùkàdé wọ́n ní some groups were on yesterday called themselves Kiriji Group. Hope you have heard of them. Bẹ́ẹ̀ ni àti gbọ́ nípa wọn àti gbọ́ nípa wọn. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn group tó ń ṣòjù nílẹ̀ Yorùbá lónìí tí wọ́n show off tó máa flex tó máa gbé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe sórí social media. The number one tó máa kọ́kọ́ gba award tó jẹ́ pé orí social media lẹ́tí máa rí wọn tó bá so orí social media tó bá fẹ́ yàgbẹ́ orí social media ohunkóhun tó bá fẹ́ ṣe orí social media ẹ máa wá Kiriji kiri àwọn náà ni ẹ bá wọn bẹ̀ wọ́n máa gba award at the end of the day wọ́n ṣe ọ̀gan wọ́n flex muscle ohun tá a fẹ́ kọ́ lélẹ́yìí. We don't want to see you on social media. We want to see you behind the camera acting. And láti wà proactive behind the scene. Àwọn Fúlàní tí wọ́n ń pààyàn kiri yìí mélòó nínú wọn ni ó fẹ́ lọ pa èèyàn. Nígbà tí wọ́n lọ sí Jìyàn gangan, did you hear anything? Wọ́n ò sọ nǹkankan. They went, they saw, they killed, and they left. Bó ṣe yẹ kí àwọn èèyàn wa máa ṣiṣẹ́ lélẹ́yìí. Kì í ṣe pé ẹ wo olóyè Sunday Igboho ó ti lọ sí gbọ̀ngàn ó ti fẹ́ lọ lé àwọn kinní kan kúrò ńbẹ̀ OPC Ìbà Gani Adam ó ti lọ sọ́dọ̀ kinní kan ọ̀dọ̀ kí lórúkọ bọ̀bọ̀ tó mú yìí Wàkílù ó ti fẹ́ lọ mú o nígbà tí wọ́n mú tán ẹ wò ó Wàkílù tó ń dàgbòrú lélẹ́yìí o tó ń dàgbòrú àti mú. This is not what we want. We don't want this from you. Àbí ká ó ní ohunkóhun tí a fẹ́ ṣe ká ti blow ẹ̀ sórí social media. We don't need this. Social media is to create the awareness, to let the rest of the world know what is going on in Nigeria, and to also educate our people. That is what we are meant for. Kì í ṣe gbogbo àṣírí wa ká wá gbé sórí àgbàgbé. Even upon that, a presenter must be reserved. Torí lára àwọn tó rí àṣírí jù ilẹ̀kùn ní presenter. Lára àwọn tó rí ilé, tó rí ìta, tó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn òkúnkún wà tó jẹ́ pé ìyàwó ilé ẹ̀, ọkọ ilé ẹ̀ as a presenter kò gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Ṣẹ̀rí iṣẹ́ tí à ń ṣe yìí is more or less like secret court ká má tanra wa jẹ. Lóòótọ́ a lè má forí balẹ̀ fún nǹkan kan a lè má bọ nǹkan kan ṣùgbọ́n ṣá àwọn òkùnkùn wà tó ń jẹ́ ìmùlẹ̀ mídíà. Not everything la gbọ́dọ̀ máa gbé jáde lẹ́nu pé ká sọ. Àwọn òkùnkùn wà tá a bá sọ síta á discourage àwọn ènìyàn. Àwọn òkùnkùn wà tá a bá sọ síta á dárúgúdù sílẹ̀. Àwọn òkùnkùn wà tá a bá sọ síta á bà nǹkan jẹ́. A ní láti mọ bá a ṣe máa gbé àwọn eléyìí ká máa analyze ẹ̀ ká gbé yẹ̀wò. Lóòótọ́ kì í ṣe gbogbo presenters ẹ pé tó máa fẹ́ sọ̀rọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wọ́n máa jot point sílẹ̀. Èmi ò kí ń jot point because any attempt for me láti jot point tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí màá run out of words tó bá dé stage kan. Mo bá ti jáde mo ti mọ topic tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Then the rest is left to God and the spirit of God láti direct me. So nítorí náà èyí tẹ̀ ń ṣe security social media is not meant for you at all. Àwọn tó yẹ kó máa gbé ọ̀rọ̀ yín jáde síta fún gbogbo àgbáyé are the presenters. Look for presenters yẹ pé ó mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ó mọ kì í ṣe pé gbogbo nǹkan ló máa tú sórí afẹ́fẹ́. No. Look for someone like that tó bá ní any information tẹ́ fẹ́ gbé síta. Ṣùgbọ́n kì í ṣe pé ẹ fẹ́ lọ lé kinní kan ní àwọn Fúlàní níbì kan ẹ ti wá sọ pé báwa sọ síta o no. Ẹ má jẹ́ ká máa tú àti fún àti ẹ̀dọ̀ ara wa ká máa tú síta. Ó di ọjọ́ mélòó tẹ́ ẹ kàn déédéé rìn lọ ní Amẹ́ríkà tẹ́ ẹ rí sójà àwọn anyhow ń ta. Nàìjíríà nìkan nílùú ẹranko. Ní Turkey tá a wà yìí lẹ́yìn àwọn ọlọ́pàá nígboro you can't set your eyes on any soldier.
láyé, they are in their barracks. àbí ní UK, even that Republic of Benin lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀yẹn lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀yẹn, ọjọ́ mélòó tẹ́ ẹ bá lọ síbẹ̀ tẹ́ ẹ máa rí àwọn sójà tó máa rìn káàkiri ìgboro tó máa harass àwọn èèyàn. No, iṣẹ́ tí wọ́n special duty ni wọ́n, ṣùgbọ́n tá a sọ ni wípé ẹ ṣera yín ní òṣùṣù ọwọ́ kí ẹ bá lè ṣe kí ni kí ẹ bá lè gbálẹ̀ mọ́, kì í ṣe kẹ́yìn sọ pé ẹ̀yin OPC reform, Gani Adams náà ṣe tiẹ̀ lọ́tọ̀, àmì ò fẹ́ bá OPC reform ṣe o, OPC reform ní ó ní ìbá Gani Adams. Nta nílò kọ́ leléyìí at this point in time. Let's continue with this video. Video yẹn gùn díẹ̀, ó dàbí it's like almost 10 minutes. Bóyá ọ̀la máa base lé lórí lónìí. Tá a bá dẹ̀ tètè rush ẹ̀ tán, then we go back to the main topic of the day, the main point I fẹ́ discuss on. But ngbà míì àbá wá sórí ètò àmọ́ wà distracted. Okay, well, let's continue. lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọmọ ẹlẹ́ran wa ti ń jẹ egungun nílẹ̀. Yes, ìyẹn ò kí ń sọ̀rọ̀ ìní, but I am so happy because I'm part of this system. I am so happy because I'm part of this movement. Ọmọ ẹlẹ́ran wa ti ń jẹ egun right from time. Now, I will give you a typical example today. Thank you so much, Baba Wayore. Our warriors should move in silence. Now, ọmọ ẹlẹ́ran wa ti ń jẹ egun tipẹ́. Now, let me give you a typical example today. Tí mo fẹ́ kí gbogbo wa ká fi ṣe example. Yes, what escalate to this level now, but it's about to explode. Now, let me tell us this. Civil war is around the corner, whether we like it or not. Civil war is around the corner. Nigeria is sitting on the gunpowder, and any moment from now, it's going to explode. But my prayer is that Ọlọ́run ní jẹ́ káwọn èèyàn wa kó púpọ̀ ká tó délẹ̀ ìlérí yìí. That is why I am calling the attention of all our security wings. I'm not talking about Nigerian police. I'm not talking about Nigerian army. I'm not talking about Nigerian Air Force. I am not talking about Nigeria Navy. But I'm talking about the Yoruba security wings. The likes of Sunday Igboho, lóòótọ́ mọ̀ pé for now wọ́n ṣe nurse nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Therefore, I want all the Yorubas at home and in diaspora to come together and rally around these patriotic Yoruba citizens and save his face. Now, the likes of OPC reform, OPC New Era, OPC Gani Adams and all that come together now, form a formidable team to defend your nation. You cannot avoid it. The civil war is looming. The civil war is looming. We're trudging it carefully, but these people are fully ready. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, now I will show you a typical example today. Or can I call it a critical example? Now, in Nigeria, we have 3 arms of government, which is the judiciary, the legislative, and the executive. Now, these 3 arms of government, àwọn Fúlàní ni wọ́n control ẹ̀. The judiciary, that is house of kí lorúkọ ẹ̀, àwọn tí wọ́n ṣòfin, àwọn court or something like that. Fúlàní ni olórí wọn. Now, legislative, our House of Assembly, ta ló ń control wọn? Fúlàní. Then the executive, which is the presidency, àwọn wo ni wọ́n control wọn ẹjọ́? Àwọn Fúlàní. Now, ẹ wá wo qualification àwọn ará bí yìí, èyí tí qualification rẹ̀ tó bá pọ̀ jù. Even èyí tó sọ pé òun professor kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ school cert holder mi nílẹ̀ Yorùbá, ká má wá sọ a whole graduate BSc or BA holder nílẹ̀ Yorùbá, but they are ruling you. You've known this for a very long time.
We've known it for a very long time. It's no more a story or whatever. Or bóyá and try láti polish àbí nǹkan kan àbí láti exaggerate. This is just the main fact. Now, in Nigeria, apart from the three arms of government, and in Nigeria, Tegba and Fulani, anyone control it. And what's their population in Nigeria? Their population is 3.09% of Nigerian population. And they are controlling the majority indigenous people of the country. So what do you expect? You should be expecting something worse, even worse than that. Now, let's go to the military, the paramilitary, and the law enforcement agencies in the country. We have 18 military, paramilitary, and law enforcement agencies in Nigeria. But out of these 18 wings or 18 bodies, if you don't know it today, go and search for it. Out of these 18 bodies, 15 nínú 18 yìí àwọn Fúlàní ni wọ́n control ẹ̀. Mẹ́ta tó kù ni wọ́n wá spread sí another part of the country. Àwa pariwo, àwọn kan ṣe ń pariwo Nigeria, àwọn kan pariwo restructuring, àwọn kan ò tiẹ̀ mọ bí táwọn tiẹ̀ belong sí rárá. Èyí tó bá ṣáà ti dé ni kó dé. How long shall we continue this way? United we stand, divided we fall. The problem we are facing today in Yoruba land kò ṣẹ̀yìn division tó wà láàrin ẹ̀yin tí ẹ̀ ń pè ní adarí bí security bodies àti ẹ̀yin tí ẹ gbé ọ̀rọ̀ yìí dání diplomatically. Lóòótọ́ àwọn presenters contribute tiwọn wọ́n ní problem tiwọn. Why tí wọ́n ṣe ní problem tiwọn ni wípé I will tell you. Now kò yẹ kí àwọn presenters kó wà hide to this level tá wà lónìí. Kò yẹ kí ayé máa wò wá gẹ́gẹ́ bí àwa gangan la wà ní forefront àwọn tí wọ́n ja ìjàgbara yìí kò tiẹ̀ yẹ rárá. Àwa gangan ló yẹ ká jẹ́ voice àwọn ènìyàn. Ká wá jẹ́ subordinate ká máa push kìíní jáde. Kí wá nìdí ni wípé yes, I'm a presenter, but I need to say the truth. Because if we say it, we're going to die. And if we fail to say the truth, we are also going to die. Òótọ́ kò ní kó má sọ. Now, kí wá ní reason tó jẹ́ pé àwọn presenters ló wà ní forefront lónìí tí gbogbo ayé mọ̀. Tí Dara Talk bá sọ̀rọ̀, wọ́n ló ti bàjẹ́ o, àwọn ni wọ́n tí wọ́n jàjà o, wọ́n ti bàjẹ́ o, ó ti ṣe kinní kan. Tí Gbẹ̀du bá sọ̀rọ̀, wọ́n á ní eléyìí gan tiẹ̀ ti ṣe kinní jù. Tó bá jẹ́ akọgun ni, wọ́n á ní kò gbóná kò tutù. Kálukú wa ló ní logic àti strategy tó lè máa fi approach ẹ̀. Now, reason tẹ́ ẹ ṣe rí wa gẹ́gẹ́ bí ẹni tó wà ní forefront lónìí ni wípé àwọn bàbá wa kọ̀ lórí responsibility wọn. Àwọn security wings wọ́n já wa kulẹ̀ làwọn presenters ṣe gbé. Otherwise kò ń ṣe iṣẹ́ presenter rárá. And that is one of the major reasons tó yẹ pé we are still getting it wrong in that aspect. Until these people come together as one, kó pe àrò àti ọ̀dọ̀fin wọn, kó bá ara wọn sọ èyí tí ń ṣe òótọ́rọ̀, kó mú ìgò wọn, kó pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tó bá máa délẹ̀ tán, Ọlọ́run má jẹ́ kí OPC reform kó máa dojú ìjà kọ OPC Gani Adams. It's going to happen. It's going to happen. Ṣùgbọ́n, well, let's continue with this video. Bàbá tiwa, ó ti di pé àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sátidé ní Thursday kó tó di Sátidé ó jẹ́ nǹkan tó báyàn lọ́kàn jẹ́. Tẹ́lẹ̀ ètò pé kí wọ́n tún ìlú tò là ń pariwo fún. Thank God wípé clause yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀
before. It means you people are beginning to see what we have been telling you. But nígbà míì ó yẹ kéèyàn máa jókòó torí nínú ọ̀rọ̀ aṣiwèrè òótọ́ máa ń wà ń bẹ̀ o, ọ̀rọ̀ ẹni tó ya wèrè torí ẹ̀ ò pé ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀, ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀ o. Ẹni tí a rò pé eléyìí ò tiẹ̀ lọ́gbọ́n rárá, eléyìí tẹ̀ ti ya wèrè tó yẹ pé aṣọ ti fàya mọ́ lára, ṣé ẹ mọ̀ pé wèrè máa ń ríran ni? Ká má wàá sọ wípé àwa tí a rí nǹkan tó ń ṣẹlẹ̀ 100% of what we have been telling you, of what we have been saying since last year, have come to pass. Has come to pass. So why it is one doubt to what before even kátẹ̀ní pérọ́ ni à ń pa ẹ wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. Bàbá wa Fámímì Kòàró wọ́n ní you are amazing, wọ́n fún wa ní super sticker, you are super chat $20. Ẹ ṣeun púpọ̀ bàbá, iná ò ní tán wo yín láṣẹ Ọlọ́run ọba, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ẹ̀yin èèyàn wa, ká wá wò wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣẹ́rí lára àwọn law enforcement body tó wà ní Nàìjíríà, lára wọn ni custom wà o, lára wọn ni immigration wà. In fact company wa tá a register ní Nàìjíríà, radio station wa tá a ṣẹ̀ṣẹ̀ parí registration ẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí nílẹ̀ Yorùbá ló máa padà sí láṣẹ Ọlọ́run ọba o. Ẹni tó sign ẹ̀ ọmọ Fúlàní òní ó ń sign ẹ̀ ní CAC. So gbogbo àwọn strategic places, strategic location to the extent tó yẹ pé àwọn Fúlàní ni wọ́n lọ represent wa ní United Nations. Àti sọ eléyìí, àti sọ yes, I was part of the problem and I'm going to tell you the reason tí mo sọ pé I was part of the problem. Ìdí rẹ̀ tí mo fi máa sọ pé kò sí ẹni tó lè mọ́rin kórí ó má mì. In 2015 I happened to be one of those people to campaign for Buhari. In fact, I represented APC ní wọ́ọ̀dù wa nígbà yẹn. But before God and man, I did not take a dime from anybody. Bójú ṣe rọ̀ tó lọ́jọ́ yẹn, I was there monitoring what was going on. Láìmọ̀ wípé and dig grave wa. Yes, in one way or the other, gbogbo wa láti ṣe mistake. But how do we get out of this mistake? How do we make the wrong right? We need to start now from the beginning, from the scratch. It's just like you lay a foundation of a building. The foundation was not okay. Ẹ lọ lay foundation sínú swamp. Ẹ kàn débẹ̀. Ẹ kàn mú sìmẹ́ǹtì. Ẹ kàn pòpọ̀ yẹ́wúyẹ́wúyẹ́wú kò sí níbẹ̀. Ẹ ráàkìlẹ̀ ṣe anything. Ẹ kàn lay foundation. And you know that during the rainy season, ó máa wà flooded lérí ayé. Òkun wá ṣe bẹ́ẹ̀. Wá ń bẹ̀rẹ̀ sí ní mú, ó bẹ̀rẹ̀ sí ní mọ́lé lọ. Nígbà tójò bá dé, òjò àkọ́kọ́ tó bá ń gbà àgbàrá bá kàn wọ́ lọ ni. Àbí wọ́n tún lọ kọ́lé sórí iyanrìn tí ò ní foundation. A ti make mistake, but we can still get it right now. We can still get it right now before it is too late. Ẹ má gbàgbé, ẹ lọ ṣe findings yín ní ìlú kan wà tí wọ́n ń pè ní kí lorúkọ ìlú yìí o, one of these Arab nations. Kuwait, Iraq. Màá rántí. This country kì í ṣe àwọn Arab country ló ní ìlú yìí. Àwọn tí wọ́n jagun ni wọ́n wá síbẹ̀. Tí wọ́n gba ìlú yìí mọ́ wọn lọ́wọ́. And they are still maltreating the citizens, the indigenous people of that country till today. Till today. Now look at what happened to Hausa people. Out of negligence.
patriotism, love, oní Hausa ṣe torí pé these people were Muslims maybe like them or whatever, I don't know, no more religion tí wọ́n practice nígbà tí wọ́n. Okay, the country I was trying to remember its name was Qatar. It's Qatar. Qatar. Ẹ lọ ka ìtàn Qatar. Àwọn wo ni wọ́n ní Qatar? Ẹ lọ wo pò tí Qatar wà lónìí. Now, Hausa people wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ wo àwọn tí wọ́n kidnap ọmọ wọn. I think do I even have the video here? Let me see if I have the video here. Àwọn tí wọ́n pa ọmọ wọn. Tí wọ́n kidnap ọmọ wọn. Tí wọ́n gbìyànjú láti sọ̀rọ̀ sókè. Àwọn sójà dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ ń shoot. Wọ́n kidnap ọmọ wọn ni o, àwọn dẹ̀ ń protest. Sójà dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ ń shoot. Ẹ jẹ́ ká dìde before it gets to this level nílẹ̀ wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní last weekend. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní last weekend. Ẹ jọ̀ọ́, in an advanced country tó jẹ́ ìlú tó ní àlùbáríkà tó nífẹ̀ẹ́ ọmọ ìlú, ẹ jọ̀ọ́, can that happen in UK, in America, in any country in Europe? And you call your country the giant of Africa. Giant of Africa, Mbo. Where did you get that name? Ghana, 233-point-something million people now, are even more giants than you, than your country. Okay. Baba wa Yorùbá our warriors show. Okay. Soji wọ́n ní thank you. Ẹ ṣeun púpọ̀ bàbá. Yomi Ademola wọ́n ní sir, I have sent it through WhatsApp. Okay. I'll try to check it. Ìyàwó Alaka wọ́n ní well done sir. I stand with Chief Sunday Adeyemo Igboho Òòṣà. Yorùbá nation now, not going back. Odùduwà Agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹwà àti kí bàbá wa yọrẹ ẹ ṣé gan for that $20 super chat. Wọ́n ní you are amazing. Bàbá wa yọrẹ wọ́n ní you are true. Bàbá wa Fámi mi kò mí àró àwọn ni wọ́n fún wa ní super chat $20. Bàbá wa Ayọ̀rẹ́ wọ́n ti kọ́kọ́ fún wa ní kọ̀ńtẹ́lẹ̀ $10 ni wọ́n fún wa. Ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Fámi kò mí àró wọ́n ní how do we begin to contribute for Igboho? Igboho is an Oduduwa Republic Yoruba national icon and treasure. Màá gbìyànjú màá ṣe ìwádìí sà bàbá wa Fámi kò mí bí ẹ ṣe lè fi owó ránṣẹ́ sí olóyè Sunday Igboho a máa ṣe atọ́kùn ẹ̀ a máa ṣe atọ́nà ẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Wọ́n ní Palestine náà kì í ṣe Palestine kí ni Qatar àwọn tí wọ́n wà tó ń jọba wọn ní Qatar lónìí àwọn kọ́ ni wọ́n ní Qatar ṣùgbọ́n nítorí pé wọ́n fi àyè gba àwọn ènìyàn wọ́n relax torí ẹ̀ lánú ọba kan tí mi ò bá sọ̀rọ̀ sí gbogbo ọba mọ́ nílẹ̀ Yorùbá torí ẹ̀ ní àánú ọba kan tó ṣe máa ń ṣe mí torí nígbà tó bá máa délẹ̀ tán wàláì màá dídì wá sí orí ètò lọ́jọ́ náà màá wá sí gbogbo àwọn ìwé atrocity tó ti ń perpetrate nǹkan tó ti ń ṣẹlẹ̀ tó bá yìí tó neglect màá wá sí ìwé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èmi gógó ni màá máa fi ṣe ẹ̀yẹ ìyẹn Olúwo of Iwo land. Okay, bàbá Fámi pàrọ̀ wọn ní Palestine wọn tún ní Syria kì í ṣe Palestine kì í ṣe Syria lóòótọ́ Syria yes Syria also was conquered by some certain set of people because of negligence. The same thing applicable to the present Turkey. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé àwọn Turkey nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbòho lọ́wọ́lọ́wọ́ ló ṣẹlẹ̀ sígbà ayé wọn. Ọmọ Christian kan ó gbé plan kan sílẹ̀ tí wọ́n máa fi protect orílẹ̀-èdè Turkey tí kò ní àwọn external forces ò ní lè invade Turkey. Ó gbé lọ bá àwọn olórí nígbà náà àwọn olórí wọ́n fi ṣe ẹ̀yẹ wọ́n lé dànù wọ́n fi ṣe ẹ̀yẹ ó dà
ó wá gbé plan yìí ó wá gbé lọ fún àwọn Muslim àwọn external force àwọn yẹn gba àwọn adopt ẹ̀ nǹkan tí wọ́n ń lò tí wọ́n fi conquer Turkey díẹ̀ ní bí mo ṣe ń sọ̀rọ̀ ni tẹ́lẹ̀ Turkey was 100% Christian country but today Turkey is 99.8% Muslims. Tẹ́ ẹ bá rí 1 million people bóyá lè máa fi rí 1 or 2 people tó jẹ́ Christian. Since I came to Turkey almost 7 years ago. Almost 7 years ago because by the end of this month my clock 6 years so my boss is 7 years 70 year mi ní Turkey. Out of since Timothy débi báyìí mo sì rí family méjì tí wọ́n jẹ́ Christian ní Turkey and you have millions of Muslims across the country. Now I'm not talking about religion here but I'm talking about the reality because you and I know that we have a fertile land. Ilẹ̀ tó jẹ́ pé àwọn kan sọ pé the second most fertile land in the whole world. But they're lying. The most fertile land in the whole universe is Yoruba land. And they know that we have arrays of resources discovered and yet to be discovered. And they want to seize the opportunity. If àwọn wà ní power, kí wọ́n gba gbogbo kíní lọ́wọ́ wa, kí wọ́n eradicate wa pátá. But how do we prevent this? How do we prevent this? We need to come up. We need to rise up for this occasion. Lay down your life if it may be. For your children, for your future. Lay down your resources if they need be for your future. Contribute it. Pay the price. And make sure that you sweep aside the ego in you. Mo fẹ́ dìpò. What about Ọlọ́run bá sọ pé okay, ẹjọ́ máa jàjà òmìnira yìí ni wàá débẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá declare Yorùbá, ọjọ́ tí wọ́n bá declare Yorùbá nation àwọn kan sì máa kú lọ́jọ́ náà. Táwọn èèyàn tiẹ̀ ní expect pé ó máa kú. Ṣé ká sọ pé wọ́n ṣe Ọlọ́run ni àbí wọn mọ̀ jà tó? Wọ́n tó lọ́run bá fún lágbára tó bá bẹ̀rẹ̀ tó bá parí ẹ̀, tó bá débẹ̀ tó bá rí ipò dìmú. Be thankful to your Creator. Because man has the opportunity of the present moment he lives to witness. But he has no control. You only have the opportunity to witness the present moment. Now, live every day of your life as if it's going to be the last day to man live. So, security wings, if that's the way you are thinking, you won't be thinking about, you'll be talking about, I want to be the head. Àwọn kan tẹ̀ tí wọ́n ń proud pé àwọn gangan ló yẹ kó síwájú kí bàbá Akíntóyè tẹ̀lé. What make you the leader of Yoruba? Do you deserve it? What have you done? What have you contributed to what we are doing at the moment? What have you contributed? You don't need to blow your trumpet yourself, but allow people to blow your trumpet for you. That is all you need. Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó máa fọhùn. Iṣẹ́ ọwọ́ wa ẹ jẹ́ kó máa fọhùn. I tell you about the security wings. You are not living up to the expectation, to our own expectation. No, I'm not blaming you because I know you're trying your best. But please, your best is not the best for us. We are begging you in the name of whatever you are serving. I don't want to know whether you are serving God through Jesus or you are serving God through Muhammad or you are serving God through our Inorishada. I don't want to care. I'm less concerned about it, the way you are serving your Creator. But please, Ejo, Ibagani Adam, and a host of others, come together and ní iṣẹ́ gidi láti ṣe. We cannot do your job for you. We have been doing it for quite a while now, but we're not doing it the right way.
tá bá fẹ́ parọ́ tanra wa nìkan ló kù. We are not doing it the right way because tí presenter bá fẹ́ ṣiṣẹ́ security a máa gbọ́ pé okay, I want people to know wípé I am doing this, which is wrong. Yes, presenters máa ń lọ sójú ogun but kò tí ì dé level yẹn. Kò tí ì dé level yẹn. Now we need to clean our land. Now, underground, how do we do that? We need to prevent our land, to protect our land from invaders. How do we achieve that when you are not in one accord? When you are not working together? When you don't have one voice? When you are fighting for ego? When you are fighting for position? Do you think we can achieve our goals the way we are going about it? I know we are going to achieve it anyway. I know. Because tó bá jẹ́ èèyàn méjì ló believe, I know I'm going to be one of those two people. Kó jẹ́ èèyàn méjì ló believe. Ọlọ́run máa gba ilẹ̀ Yorùbá fún wa. Ṣùgbọ́n ẹ rò wípé nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró tán, ṣẹ́yìn máa lẹ́nu ọ̀rọ̀. Àbí orí agbára, orí ipò yìí lẹ máa wà tí ilẹ̀ Yorùbá máa fi dúró. There are some things you can still prevent now. And what are those things? One of those things ni pé ẹ lè prevent àwọn ènìyàn wa kó má pa wọ́n púpọ̀ jù. Kó má pa wọ́n púpọ̀ jù. Irú genocide tó ṣẹlẹ̀ ní Rwanda, ètò ṣẹlẹ̀ ní Sudan, ní Southern Sudan, kó má bàa ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Start working on it. We are 365 days away from last year, but we are 365 days closer to our promised land. But every day in our lives is a page in history. During these 365 days, we have left some things, some important things undone. Nǹkan tó yẹ ká ti address for 365 days yìí. There are so many things ṣe pé a ti fi sílẹ̀ tá a ṣe. But a ṣì lè meet up if we should start now. A ṣì lè meet up. A ṣì lè meet up o. Torí ohun tó wà lókè yìí ó sì lè gbé aṣọ. Ó sì lè gbé aṣọ. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa kó dàbí àfàsẹ́gbèjò tó ń tan rẹ̀ jẹ. Àbí ẹni tó lọ sódò tó pọnmi wálé tó fọṣọ, nígbà tó fọṣọ tán ó wá ń fẹ́ atẹ́gùn sí, ó ní atẹ́gùn ló ń fẹ́ fi gbé aṣọ. That is tantamount to unseriousness. Ọ̀rọ̀ yìí mo lè máa direct sí àwọn èèyàn kan o jù lálẹ́ òní, ṣùgbọ́n gbogbo Yorùbá pátá ló bá wí. If you are not interested in what we are doing, please do not discourage the others. As a father, you don't believe in what we are doing. You only believe in one Nigeria, but your child, tí Ọlọ́run fi ọwọ́ tọ́ lọ́kàn, ó ní wípé you have suffered, daddy or mommy, but I don't want to suffer the way you. Ó ti yé yín? Then I also don't want my children to suffer the way I am suffering today. So I want to lay down my life to fight for their future. Ẹ wá wọlé ẹlẹ́gbẹ́ gbẹ̀tùgbẹ̀tù ẹ̀ ń ṣépè. Ẹ̀dìyẹ tó yàgbẹ́ sínú ìṣẹ́ àsùn. Ilé ìkẹyìn ẹ̀ ló ń bàjẹ́ tí ò bá mọ̀. Ọjọ́ iwájú yín òun náà lẹ́ ń gbìyànjú láti bàjẹ́ yìí. I think someone is trying to call us. Someone is trying to call us. Please try to call back. Or maybe the person is flashing. I don't know mi ò mọ̀. Ẹ jẹ́ ká continue pẹ̀lú fídíò yẹn. Má sọ gbọ́rọ̀ mi pọ̀ jù lónìí.
ìdí tá fi ń pariwo kó kán tún ìlú tò ní wípé ìlú yìí ò bójú mu, ìlú yìí ò rọgbọ, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ nílùú wa yìí. Ká ní wọ́n ti tún ìlú tò ní, kò ní sí ọ̀rọ̀ pé Oòduà nation dìde pé a fẹ́ dúró lórílẹ̀‐èdè tiwa. Now ṣe rí àwọn nǹkan kan wà tí a tún máa ń ṣe mistake lé lórí. Ìgbà kan rí tollgate wà ní everywhere across the country. Ààrẹ kan débẹ̀ oníyà gbogbo tollgate ẹ̀ demolish ẹ̀ ọ̀sán kan òru kan all the tollgates from the east to the west to the north and to the south were demolished. Now tell me, do you think this same person will come up and say rebuild the tollgate again? Jamais, never. Remember, in 1966, the regional system of government was abolished in Nigeria. Now tell me, do you think the same set of people that are benefiting from one Nigeria will ever allow what happened prior to the independence and shortly after the independence, where every region was managing its economy? Do you think they will allow such a thing to happen again? Never. If you were in their shoe. Ṣé ẹ̀yin máa sọ fún ọ pé ẹ jẹ́ kí Nàìjíríà ẹ wò ẹ má jẹ́ kí a fi ẹ̀. That one is out of the system already. It's even out of view. Wípé kí Nàìjíríà kan tuntun kan restructure. Thank God your president has told you. He has said it so many times. Wípé those of you that are clamoring for restructuring, that you are deceiving yourself. Directly and indirectly. He even said that if you need Nigeria to be restructured, go to the Senate. And they know that when you get there, you are going to come back the way you went. Because àwọn gogo ni wọ́n ní majority nínú house. Ó ti pẹ́ tí wọ́n ti ń jẹ gbogbo amáyé tá a mọ̀. Lagos State and Kano State used to have the same local government, 2020 local government. Láti gbáyé Nami Nole, láti àbàtẹ̀ 19 tó ti pẹ́. Ọ̀tẹ̀ má gbàgbé o. How many local governments does Kano have today? After tí wọ́n ti divide it into two. Those are part of the garages tí wọ́n fi ń jẹ yín tẹ́ ẹ̀ bá mọ̀. So it's better we rise up now and say yes, this is our final decision. You know who wants to be a millionaire? You might be a question lọ́wọ́ ẹ̀. Okay, this is my option. Are you sure? Yes. A, your final answer? Yes. Your final decision? That should be our final decision. We should forget about plan B for now. But let us focus our attention on plan A, which is the Oduduwa nation. No more, no less. And as we are fighting for this cause, let us have a time frame. Okay, at so time, we want to get our nation. Set àwọn ènìyàn sí àwọn key points ibi tí wọ́n lè dìmú, ibi tí wọ́n dá sí. Let's make a division of labor. Instead of you want to do everything in your group so that wàá lè gbóríyìn tó bá gbalẹ̀ Yorùbá tán. Who told you? Moses led the Israelites out of Egypt. But ẹ má gbàgbé, he did not get there with them. Aaron was his subordinate, he's a helper, yes, vice assistant. Remember that Aaron died in the wilderness. He didn't get to the promise. He didn't even set eyes on the promised land. Even Moses was fortunate to see the promised land with his eyes lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀
torí Ọlọ́run sọ pé kò ní dé ilẹ̀ lérí ọ̀hún. So you want to take the glory, continue ká máa wo ibi tí ẹ máa bá yàrá já nígbà tó bá yá ẹ wá di ohun èlò àlòpàtì because another people will rise up. That is one thing I want you to put in mind. If you are doing this thing because of position, because of ego, because you want to make name for yourself, God will definitely bypass you. I will give you a typical example in the Bible. Eli was a minister of God. Eli was a prophet, a powerful, well-respectable prophet in Israel. Now, it got to a stage. Àwọn ọmọ Eli bẹ̀rẹ̀ sí ní ṣe àṣemáṣe, but instead of him to caution his children, he was just looking at them. Eli was holy, at least to some extent. But because of that deficiency, negligence, don't fọwọ́ pa ọmọ lórí, God bypassed him and called Samuel in his place. Ọmọ kékeré tó ń gbé lábẹ́ ẹ̀. God will definitely bypass you because Ọlọ́run tó ṣe ẹ̀dá ilẹ̀ Yorùbá ogún mọ̀ wípé ìyà ń jẹ wá, and he also wants us to go. But if you are trying to fight for ego, for position and all that, this alálẹ̀ àtẹlẹ́dùwà tó dá ilẹ̀ Yorùbá will bypass you. Nígbà tó bá máa bypass ẹ, wàá kàn rò pé á dàbí àlá ni. A bypass alọgbẹ́ni tí ò tẹ̀ ní nǹkan kan tó ẹ rárá. Ó ṣàníbọ́ náà ṣe gbólóyè Sunday Igboho jáde tó gbé dìde. People are talking today that kò mọ̀wé kò lè sọ ìbò kò ṣe kinní kan. Who cares about your credentials? Who cares about your degree? God doesn't work with degrees. Ìwé mélòó ni Moses kà? Moses was a stammerer. He was a shepherd. Yes, he was brought up in the palace. He was born by a slave girl, a slave woman, and a slave father. Yes, he was brought up in the palace, but at the end of the day, gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ sí. A stammerer, tá a bá sọ̀rọ̀ nípa stammerer, akálòlò tí ò lè tó bá fẹ́ pé bàbá àti pé bàbá gan wàhálà fún ni. But God said, yes, it's you. I've seen the courage in you. I've seen the selflessness in you. I've seen the humility in you. I've seen the love of your people in you. So, it's you that I have chosen for myself to free your people. Don't allow yourself to be bypassed because you're going to be surprised. You are going to be surprised. And those of you tí o believe pé a máa gbalẹ̀ lérí yìí, ìgbà tó bá máa dé, it's going to be like a dream to you. I know we are going to get the promised land by the special grace of God very soon. Go and write it down. But very soon, we are going to pass through a lot. I mean it, and I keep saying it. Even before I control carry out attack, Niloloye Sunday Igboho, I've been saying it time and time again. That from this moment onward, is going to be the toughest time for us agitators. We are going to face so many difficulties. We are going to fight so many battles. Not only for we, the agitators, but for the whole Yoruba people. But we must not look back. Because if our old truck is going to make it over the hill, this hill ahead of us, let us get our speed up now. Let us get our speed up now. Let's look back. Where did we get it wrong? And how do we make amendments? Deborah said, only nothing comes right the first time or attempt. Only but repeated failures are signposts on the road to achievement. Let us learn from our past mistakes. Let us learn from the mistakes of our fathers. What was their weak points? What was their shortcomings?
And how do we avoid this? Let's start to work on it now. And let us fight this battle as if I am not going to live to see tomorrow. So that when we go, we will leave that legacy behind. Baba Awolowo died how many years ago? People are still talking about him. Yes, he had his own deficiency. Or let me say deficiencies. Yet, people are still singing praises of him. Kò sí anybody tó ṣì bá record Baba Awolowo nínú gbogbo àwọn olórí tá a ti ní ilẹ̀ Yorùbá. So what do you want people to talk about you? What do you want them to say about you concerning this Yoruba nation, whatever? ṣùgbọ́n wọ́n kọ̀ wọn ọ̀tún tó láfi wá rí pé ẹni táwọn èèyàn ìfẹ́ sọ di ẹrú ayérayé òun náà wá ẹ kúkú fún wa lórílẹ̀‐èdè tiwa ká máa lọ nítubí ìnùbí tí ò mú jáde dání tí ò mógun dání torí ìyà yìí pọ̀ but àwọn kan bámúbámú ni mo yó lórin táwọn ń kọ ní tiwọn nǹkan tí wọ́n wá mọ̀ ní pé àwa tẹ́bi ń pa yìí á ju àwọn bámúbámú ni mo yẹn lọ. Yes, ṣe rí kíní kan wà tí ò tí ì hàn sí àwa ènìyàn lénìí pàápàá jùlọ àwọn tí wọ́n ń tẹ̀lé. I'm so sorry, I'm going to mention the name. I happened to I was at a place today tí mo lọ conduct interview fún ẹni yẹn. Yes, the person did not believe in let me say he doesn't believe. Okay, let me say he didn't believe, because I'm sure pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fẹ́ ni at least arrow in one way or the other. Now, I didn't believe in Yoruba nation. Now, ìgbà tá a sọ̀rọ̀ dé ọ̀dọ̀ Tinubu, ó ní ẹ̀wò ẹja àti ẹ̀gbàgbé yẹn. Mo ní òṣì máa tó ní INA is sọ́mọ jẹ́ pé tí máa dárúkọ everybody knows him. He's a prominent person. Ó ní Tinubu ti tẹ́. Ó ní ó ti tẹ́ pátápátá kò tẹ̀ sí nǹkan kan mọ́. Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ gan wọ́n ti yọ bàtà lẹ́sẹ̀. Really? There are so many secrets tó ń loom behind the camera tí wọn ò ní lè fi ẹnu ara wọn gan sọ síta. Nǹkan tí à ń sọ ni wípé ó bá ń wówó lọ lọ́nà tó bá pàdé yìí, go back home peacefully, because at the end of the day, if you get this money, kí ló fẹ́ fira? Iyì náà ló máa fira. But you got this money, you are not ready for iyì. Nígbà tó bá rìn síwájú kó o tó rin ẹsẹ̀ bàtà mẹ́fà wá pàdé ẹ̀ tẹ́. Wọ́n ní olórí ogun má tẹ́ àfìgbà tó tẹ́. Gbogbo eléyìí tí wọ́n kàn ṣe lẹ́kọ̀ọ́ yẹn gàràjé ní gbogbo ẹ̀. Wọ́n ti mọ̀ pé àwọn ti tán, kò sí nǹkan kan mọ́ fáwọn omi ti tẹ̀yìn wọ̀gbé lẹ́nu. Wọ́n á wò pé kí làwọn lè lò táwọn lè máa fi intimidate àwọn ènìyàn. Wọ́n ní káwọn sójà kó máa pa àwọn ènìyàn níṣó. Kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. Nígbà tẹ́dá bá ń lọ sókè, wọ́n ṣeré kan gbà kan tẹ́ bá rántí, mi ò rántí iṣẹ́ ọmọ olóòkú àbí fíìmù àwọn bàbá ìgbẹ̀jì nǹkan kan. Wọ́n ní báyé báyẹn ni òkà máa ṣọ́ra, kákẹ́pọ̀ olúwa òkú máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé, káyé má kọjú ibi sí wa, àtòrí láyé ará mi o, yéé àtòrí láyé o. Wọ́n tó tapà sókè tó yí dóborí, ọba ayé tí ò bá rí ẹ̀tọ́ ń wẹ̀ ẹ́, ìgbà kan náà ṣe ń bọ̀ tí wàá yí odó yẹn torí tó bá wúwo. Kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò kì í ní òpin. Ẹ ṣègùn. Ẹ jẹ́ kí a tún lọ sí ojú àgbàgbé. Ganiat Adeleke, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá Fámímì kò ọkọ̀ ọ̀rọ̀ kan síbẹ̀, ẹ jẹ́ kí n wọ̀n bí. Byzantine, ẹ má bínú omi ò rí kíní dáadáa. Wọ́n ní Ottoman Empire, bẹ́ẹ̀ ni Ottoman Empire. Ẹ wo bàbá, ọpọlọ yìí ò ní jọba láṣẹ Ọlọ́run bá lásìkò Ottoman Empire. Bẹ́ẹ̀ ni
òun ni wọ́n gba orílẹ̀-èdè Turkey torí negligence. Ẹ má wá jẹ́ kí orílẹ̀-èdè tiwa kórí bẹ́ẹ̀ lásìkò tiwa yìí. Bàbá Fámímì Kwaro wọ́n ní Gàmbàrí Hausa Fulani are confident because the British are behind them. Esa lóòótọ́ British government are fully behind them, ṣùgbọ́n bóyá àsìkò gan lélẹ̀ tí British government tí wọ́n fẹ́ tẹ́ tí gbogbo atrocity tí wọ́n ti perpetrate ní Africa tọ́lọ́n fẹ́ rọ òjò ẹ̀sìn lé wọn lórí. Ó lè jẹ́ àsìkò yẹn gangan lélẹ́yìí. Bàbá wa ní ìyàrá òkun ó ní bí Ọlọ́run bá fẹ́ pa ènìyàn run nígbà mìíràn, ó ní bọ́lọ́run bá fẹ́ pa ènìyàn run nígbà mìíràn ó lè kọ́kọ́ fún láyè láti gbéraga. Bẹ́ẹ̀ ni ó ní ohun tó ṣẹlẹ̀ sí Fáráò ni pé ó parun nígbà tí bàbá àti ìyá rẹ̀ bí ọ, wọn kò mọ̀ wípé ó lè di baálẹ̀ kan, ṣùgbọ́n kó yé ọ o baálẹ̀, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san aké o. Ẹ rántí Ìyábọ̀mí yẹn nígbà ayé Babangida òní ó kọ orin yẹn, ẹ̀san kò gbóògùn ní táìtù ẹ̀. Ṣẹ̀rí ìgbà tí Ọlọ́run bá ṣetán láti fẹ́ pa alágbára run, Ọlọ́run á bùkún. Nígbà tó bá wá bùkún tán á wá gbé ẹ̀mí agbára á gbé wọ̀. Nígbà tó bá gbé ẹ̀mí agbára wọ̀ tán á wá mú ẹ̀mí kí lórúkọ ẹ̀mí ìgbéraga á dá agbádá yẹn wá fi bu gbogbo ẹ̀ mọ́lẹ̀. Á wá bẹ̀rẹ̀ sí ní gbéraga toró ti lágbára toró ti nípò. Nígbà tó bá yá ẹ jẹ́ ká máa wò náà káwọn ibi tí wọ́n máa bá yàrá já. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dá mi lójú ju àdá lọ ni wípé ilẹ̀ Yorùbá máa dá dúró láṣẹ Elédùà lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí. Ẹlẹ́dẹ̀ wa máa dọ́yọ̀, ṣùgbọ́n ariwo máa pọ̀ o, ariwo máa pọ̀. Bàbá Fámímì kò wọ́n ní agitation for Oduduwa Republic should not be based on suffering of the people right now. It should be based on the conviction that our ethnic groups must have a befitting country of our own creation. When agitation for Oduduwa Republic should not be based on the sufferings of the people right now. It should be based on the conviction that our ethnic group must have a befitting country of our own creation. Thank you so much and God bless you. Ẹ ká gbọ́ fídíò yìí. 9:09 bí eré bí àwàdà a máa ti lọ sí bí wákàtí méjì lórí ètò yìí kẹ́. Tí ebi bá pa wá débì kan á bẹ̀rẹ̀ sí ní ṣùrùbù wọn. So la fi sọ pé àwọn náà dìde ń sìn kán tètè sọ sí nǹkan tó wà ńlẹ̀ yìí kíjọba lè ṣe nǹkan tó yẹ kó ṣe lórí nǹkan tó wà ńlẹ̀ yìí. Láti ayé Ambode ni mo ti ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀. A dẹ̀ lọ́ngbà yẹn a ṣe ìpàdé pẹ̀lú wọn a ní kàn pé gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Èkó pé ká jọ sọ̀rọ̀ ká pè wọ́n ṣàkíyèsí nǹkan táwọn fojú rí ládùúgbò. Because tí Fúlàní kan bá wọlé bóyá ta ló ń tà ni tó bá fi máa di bí oṣù kan á ti mú Fúlàní mi wọlé. Ẹ mọ nǹkan tó máa ń ṣe ni pé ata tí wọ́n gan ó pọ̀ ju ti Yorùbá lọ. So àwa Yorùbá gan a lọ sọ́dọ̀ Yorùbá mọ́ ọ̀dọ̀ tí wọ́n la ti ń rajà. So wọ́n dẹ̀ ń gbilẹ̀ sí àwa dẹ̀ ń fojú bọ́n ṣe ń gbilẹ̀ sí ẹ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ni ṣùgbọ́n wọn kọ́ bí ara sí. Kíní ẹ ló wá débi tó délé ní ìsìn tó ti wá bu gbogbo ó ti bu gbogbo everybody lọ́wọ́. Wọ́n ní tá a bá ti kékeré pẹ̀ka àrókò tó bá dàgbà tán a máa gba ẹbọ. Nígbà tí ìrókò bá dàgbà tán ó lọ́gbọ́n tá a tún lè dá sí ìyẹn ni pé ká gègé ìrókò kó wó lulẹ̀ kó kúkú gba ẹbọ náà. A máa wá gbé ẹbọ kàǹkà tó ń ka igun láyà á gbé tì nídìí kó lè ṣe gé. Wọ́n ló ti bu gbogbo èèyàn lọ́wọ́ ṣe ti gbọ́ OPC reform ọ̀gá wọn pátápátá ló sọ̀rọ̀ yìí ká ẹ lè mọ̀ pé àwa sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ kì í ṣe pé bóyá àmọ́ tá à ń sọ àbí a kò fẹ́ máa wá sórí agbágbé ká máa sọ nǹkan tó dòkè lẹ́nu wa. Wọ́n máa jí wa gbé nǹkan tó tiẹ̀ wá ń dùnyànjú ni pé ṣebí tẹ́ bá tiẹ̀ jíyàn gbé tẹ́ ti gbowó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ dẹ̀ fi ẹni náà sílẹ̀ wọ́n á jíyàn gbé wọ́n á gbowó wọ́n á tún pa ẹlòmíì wọ́n á jí gbé wọ́n á gbowó lọ́wọ́ wọ́n á bá sùn wọ́n á tún pa wọ́n ti bà gbogbo nǹkan àgbẹ̀ jẹ́
ẹ wá ń sọ pé kinní kan ṣé gbogbo wa yìí ń sìn tá a ti ń pariwo pé a fẹ́ dìde fórílẹ̀-èdè Yorùbá ṣebí tá a bá rí nǹkan jẹ ni ṣé ń tẹ́bi ń pa ń jagun ni nígbà tó bá ti bà gbogbo nǹkan wa jẹ́ oko wa jẹ́ tí ò sí pé a fẹ́ rí nǹkan oko kankan jẹ ta la fẹ́ gbọ́kànlé láti rẹ̀ nǹkan àti wọ́n á gbọ́kànlé wọn páwọn ni kọ́ máa kó nǹkan oko tí wọ́n wá sí kọ́ máa tà fún wa tó máa fi májèlé sínú ẹ̀ fún wa ńkọ́ kí ló fẹ́ kù so gbogbo nǹkan tá a rò lélẹ̀ òun la fi ní káwọn kábíyèsí náà wá dé ìyà yìí ti pọ̀ jù kán dìde kán bá a sọ sí nǹkan tó wà ńlẹ̀ yìí kán má ṣojo wọn léèyàn lẹ́yìn nǹkan kan ò lè kàn wọ́n kán dìde kán sọ sí nǹkan tó wà ńlẹ̀ yìí a ti ṣetán àti rí i pé a fún wọn ní ètò ààbò tó péye ṣùgbọ́n kán tiẹ̀ dìde kán sọ̀rọ̀ kán má kàn káwọ́ gbéra pé kíní yóò dọ́dọ̀ àwọn ṣé wọ́n ń wo àfin lọ gbé ọba ni àmọ́ ṣẹ́rí ó máa ń dùn mí gan pé Yorùbá ò mọ nǹkan tán ní and gẹ́gẹ́ bí ọmọ Oòduà èèyàn kan ò lè ní gbogbo ẹ̀. ṣetán èèyàn kan ò lè ní gbogbo ẹ̀ nǹkan tí mò ń sọ láti ẹ̀kan nìyẹn ní tẹ̀tí gbọ́ sí mi ò gbọ́ fọ́nrán yìí débẹ̀ mo kàn gbọ́ díẹ̀ mo kàn ní kí n wá ẹ jẹ́ ká analyze èèyàn kan ò lè ní gbogbo ẹ̀ ṣáàrí lọ́jọ́ kìíní àná gbogbo ẹ̀yà ara wọ́n dìde wọ́n á lọ ṣiṣẹ́ lóko wọ́n bá ṣiṣẹ́ tán apá ló máa ṣiṣẹ́ ẹsẹ̀ ló máa gbé ara èèyàn lọ sóko nígbà tí ẹsẹ̀ bá gbé ara èèyàn lọ sóko etí a máa gbọ́ràn imú a máa mí ẹnu a máa sọ̀rọ̀ orí ló máa ru ẹrù wálé ìdí gangan ló máa wá jókòó tó máa gbé bọ́dì agbélérí ara ẹ̀ ṣùgbọ́n ẹ̀yà kan wà nínú ẹ̀yà ara tí ò kì í ṣiṣẹ́ òun ní ètè kò kì í ṣiṣẹ́ lọ́ bá ń lọ òun lọ́ máa gbé tí ẹnu ò bá yà ètè máa dúró ní tiẹ̀ ni kò sí ètò kan ṣùgbọ́n bí ètè ò ṣe ṣiṣẹ́ tó yìí ètè òrùrí ètè ògbẹ́ bínú ṣe bí gbogbo àwọn ẹ̀yà ara nìyẹn wọ́n máa ṣèpàdé wọ́n ní inú gbogbo ẹ̀yà ara eyín ń gé nǹkan ahọ́n ń lọ oúnjẹ ojú ń ríran imú ló ń mì etí ló ń gbọ́ràn tí nǹkan tí ò dá tó bá fẹ́ ṣẹlẹ̀ àbí tí wọ́n bá ń báyàn sọ̀rọ̀ ọwọ́ ní èmi gangan ni mò ń ṣiṣẹ́ ẹsẹ̀ lèmi ni mò ń gbé yín orí lèmi ń gbé ẹrù tí mò ń ru ẹrù ẹsẹ̀ wa nígbà tí ẹ bá ru gbogbo ẹ̀ tó èmi ni mò ń gbé wọn á ní ó dáa ètè nìkan ni ò kì í ṣiṣẹ́ ẹ jẹ́ ká kọ ètè lẹ̀ ká má tiẹ̀ ṣiṣẹ́ torí tá a bá jẹ tán ètè nìkan òun ló ń gbádùn bí gbogbo àwọn ẹ̀yà ara wọ́n ṣe daṣẹ́ lẹ̀ lélẹ́yìí o ọjọ́ kìíní kọjá wọ́n mú mọ́ra ọjọ́ kejì kọjá wọ́n mú mọ́ra nígbà tó máa fi di ọjọ́ kẹta ẹsẹ̀ ti ń gbọ̀n ọwọ́ ó ti ń ro gógó ní àwọn ibi tí oríkèéríkèé apá gbogbo ẹ̀ ó ti ń ro bọ́dì ojú gan ó ti ń pọ́n wọ́n gbé lọ bẹ́ẹ̀ wọ́n mánéjì ẹ̀ ètè ò yí padà ẹnu gan nígbà tó máa fi di ọjọ́ karùn-ún ẹnu ò lè sọ̀rọ̀ mọ́ nígbà tó di ọjọ́ keje gbogbo ara ti kọ bọ́dì síbẹ̀síbẹ̀ bóyá ṣe tó yìí náà ètè òru ètè ògbẹ wọ́n máa pe ètè pé kí ló dé kí ni àṣírí ó ní kò lè yé yín ni kò lè yé yín bó ṣe da ìdáṣẹ́sílẹ̀ wọn bó ṣe dá dúró lélẹ́yìí ṣe rí wípé mi ò fẹ́ parapọ̀ mọ́ lágbájá yìí bóyá nǹkan tó wà lọ́wọ́ lágbájá yìí ló máa ràn yín lọ́wọ́ pẹ̀lú ìtẹ́ ẹ̀ mú dání kẹwàá mú méjèèjì kẹwàá papọ̀ kẹwàá sọ di odidi kan ṣoṣo wọ́n ní 2 good heads are better than 1 2 good heads are better than 1 mo ti sọ ìtàn bàbá kan tó ń dá lọ lọ́nà òkú láìmọye ìgbà lórí ètò yìí tó wá ń bolẹ̀ ti pàdé àwọn olórí ibú 6 tó ń lọ ìwọ tó nìkan tó ń dá lọ ta lórí ibú ẹ pé àrò àti ọ̀dọ̀fínú yín lásìkò tá a wà yìí kì í ṣe gbogbo àwọn náà ká àbùkù sẹ́nikẹ́ni àbí àwọn bá ẹnikẹ́ni jà táwọn bá àdárúkọ ẹnikẹ́ni wípé ìwọ gọgọ là ń báwí àbẹ́yìn là ń báwí ṣùgbọ́n à ń sọ generally. èyí tí wọ́n bá ní màá gba tọwọ́ tiẹ̀ èyí tèmi ní èmi á fún ẹ ní tèmi. That is how it works.
ẹlòmíì àìlè sọ̀rọ̀ ló máa ń kóyà jẹ wọn ìyá máa jẹ ẹlòmíì akọ̀kàwọ́ gbéra kò ní sọ fáwọn tó yẹ kó sọ fún mò ń sọ lẹ́ẹ̀kan mo ní gbogbo ètò ń sọ yẹn sí mo là nílò ìbọn a nílò gbogbo yẹn fógun tó wà nílẹ̀ tó bá fẹ́ dá nǹkan tí ó yẹ kó dá sílẹ̀ àwọn nǹkan ìbílẹ̀ la máa fi kojú nǹkan tó wà nílẹ̀ wọ́n á dẹ̀ mọ̀ pé ayé yìí ń jẹ́ ayé ọlọ́run dẹ̀ ń jẹ́ ọlọ́run lókè so nǹkan tó gbogbo nǹkan yẹn gbogbo ẹ̀ lóyìí wà ń pamọ́ tó máa fẹ́ kọ́ tú gbogbo ẹ̀ jáde gé àfikò jáde á dẹ̀ di nílé o. We want it. Defend our land. Defend our people. Our people are suffering. Kó máa ta àgbàdo kan ní 150 naira. I don't know, maybe it is true or not, but someone said it sometimes on Baba Arupore's program. I think last week or so. Was it last week or early this week? Epe àgbàdo ẹyọ kan is now 150 naira. Kẹ̀dẹ̀máwá wo the worst part ni pé kò sí ìbẹ́ ìnílẹ̀kọ́. Wọ́n pe ìbẹ́ ìní àgbàdo 1 week. Wọ́n sì máa pè ní ìbẹ́ ìní fún yín. Ẹgbẹ́ là ń lò nu ẹgbẹ́ náà. Ẹgbẹ́ àtàdé ń lò yẹn kò sí nǹkan tí ò dúró fún. Bí bá mẹ́gbẹ́ yẹn dání bó bá yìn mí bọ̀ tí mo bá padà wá bẹ̀ ṣe bí wọ́n ló parẹ́. Ta ló fẹ́ mú mi sí yẹn? Tí bá mẹ́gbẹ́ yẹn dání bó yìn mí bọ̀ tó bá gbá mi tó dẹ̀ délé tó kú. Ṣé bí wọ́n ló parẹ́? Àbí mo pẹ́? Tí bá mẹ́gbẹ́ dání tó gbá mi létí tó délé tó wù ẹ́ wú. Wọ́n á bá mi fẹ́ rọ̀ mi ò ní fún ẹlẹ́rù ẹ̀. Toro kọjá yìí ẹni. So gbogbo orú nǹkan yẹn ló yíwà ó dẹ̀ ìwà nù ẹgbẹ́. Tó lákòdẹ̀ kúrò ń bẹ̀. Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn bó ṣe yẹ kó lọ ló ṣe lọ. Ṣé mọ̀ pé àwọn náà wọlé ẹ̀ ń sìn tó pààyàn? Ká ló pa ọlọ́pàá ẹyọ kan sìn ní nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ. Òun ló fi jẹ́ pé jagunjagun máa ń fi ọpọlọ ja ogun ni. Jagunjagun tí ò bá lọ ọpọlọ sógun tó ń jà irú wọn máa ń bára wọn bí tán ti fẹ́ ni. Bọ́n ṣe wọlé yẹn wọ́n lè má lọ bọ̀ tán ò bá lọ ẹ mọ nǹkan tó bá ti bí ni. Ẹ̀yin náà lẹ́ni tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo máa ń jẹ́ ń bẹ̀. Ọmọ tó kú níjọ́ rálì sátọ̀dé yẹn ṣé ọmọ tí ò mọ tí ò mẹsẹ̀ ni irú nǹkan tí ò bá lọ pọ̀ jù nìyẹn ká ní Sunday gbé ìgbésẹ̀ láàrin yẹn. Ó lè jẹ́ pé nǹkan tó ṣe yẹn ló ti bójú mu jù nǹkan tó yẹ kọ́ ọlọ́pọ̀ lèèyàn ṣe ló ṣe yẹn. Nǹkan kan ṣáàṣì òun fúnra rẹ̀ wọn ò rí pa wọn ò dẹ̀ rí gbé lọ. Bọ̀ tán pààyàn sínú ilé ẹ̀ ká lóun ló pa ọlọ́pàá kan ni kò ní ṣe kó nǹkan mìíràn tó máa sọ. Yorùbá nation ṣé yóò ṣe é ṣe. Lágbára ti Ọlọ́run pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá á ṣe é ṣe. Àfikún sà à ń fi àkókò yìí fi bẹ̀ gbogbo àwọn tó jẹ́ agbófinró ọmọ Yorùbá. Orúkọ mi ni Alhaji Taofik Adéyẹmí, the National Organizing Oòduà People's Congress Reform. À ń fi àkókò yìí bẹ̀ gbogbo àwọn tó jẹ́ agbófinró ọmọ Yorùbá. Mo jẹ́ ọlọ́pàá ni mo jẹ́ sójà ni no matter any uniform men tó bá ń kó jẹ́ kí oníkálukú kó mọ̀ pé òun ilé làbọ̀ sí mi oko. Gbogbo iṣẹ́ tó bá ń kí federal government máa rán wọn sí àwọn ẹbí wọn kí wọ́n fi làákàyè ṣe. Ẹ wo lẹ́nu jẹ́ mẹ́ta yìí a rí inú mídíà pé our minister of information Lai Mohammed ó ní grandson òun 7 years old boy ó ń bi òun léèrè pé grandpa why tó ń fi ń pè ní Lai Mohammed ọmọ ọdún méjì ọmọ dáhùn pé àwọn colleagues ẹ̀ ní school ni wọ́n ti ń yẹ̀yẹ́ náà useless ẹ̀ ní pé bàbá èèyàn báyìí ni kí gbogbo náà tọ́jú ọmọ Yorùbá tó jẹ́ uniform men kí wọ́n rántí pé ohun tó ṣẹlẹ̀ ńlọrin nígbà tí wọ́n lò wá láwọ̀ ara wa síra wa tán tí wọ́n capture lọrin wọ́n sọ wá dẹrú ńbẹ̀ tí wọ́n bá lò wọ́n sí ọmọ Yorùbá pé kán wá pa ẹbí wọn kán wá pa ara wọn kán pa ìran wọn kán rántí pé ilé làbọ̀ sí mi oko àwọn náà ń padà bọ̀ nílé so tó bá sì ti parun wọn tán gbogbo làwọn náà fẹ́ fojú sí wọn lè pera wọn Fúlàní wọn lè pera wọn Ìgbò wọn lè pera wọn Láwùsá so àwọn fẹ́ àsìkò yìí appeal fún wọn pé anything tó bá ti concern ọmọ Yorùbá tó ń jà fún ẹ̀tọ́ tiwọn àti family wọn àti ìran wọn káwọn náà bá fi làákàyè ṣe kọ́kọ́ máa mú kọ́ máa ṣe oríṣiríṣi onílàákàyè wà láàrin wọn èèyàn dáadáa wà láàrin wọn but among of them èèyàn burúkú pọ̀ láàrin wọn. ọ̀rọ̀ tá a máa ń gbọ́ ni pé wọ́n ní tókè ọba lọ́ba Muhammadu alọ́bókè ẹ̀yin gẹ́gẹ́ bí ajàngbara ilẹ̀ Yorùbá àwọn tẹ́ ẹ dárúkọ ǹjẹ́ ti ẹ̀ reach out sí wọn ṣé ń kàn sí wọn. à ń kàn sí wọn à ń bá wọn sọ̀rọ̀ but ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàbọ̀dì Yorùbá sì máa ń pò pé ń bá ti dalẹ̀ ó máa ń balẹ̀ lọ ni. ṣe fún àfikún lórí àárín yẹn àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàárín àwa àti gbogbo àwọn agbófinró
but ìgbà míì tán bá rán wọn níṣẹ́ ẹrú wọ́n fi tọmọ jẹ ni tán bá ní wọ́n mú olè 10 ní Àlèmọ̀ṣọ́ local government yìí àwọn ọmọ OPC reform lábá wọn 8 nù ẹ̀ tàdé ń kó wọn fọlọ́pàá. OPC tán lọ kọlu Isikilu tán mú fọlọ́pàá tọ́pàá wá ju àwọn náà sátìmọ́lé ojú ò lè fi wò yẹn. kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi kò lè ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tèmi adẹ́sọ̀ díẹ̀ fún yín ṣẹ́rí glory yìí tí ó bá yẹ kíyàn kan dàgbà kó má dàgbà bọ́n ṣe mú Isikilu yẹn kí gbogbo àwọn tó jókòó síbí kan wá ní condition station kan wọ́n fẹ́ wọn lọ station ṣé wọ́n á lè kó gbogbo àwọn ìwà kún wọn sátìmọ́lé gbọ̀ngbà tẹ mú Isikilu tẹ́yìn méjì kan wá yọ ẹ lọ ń gbé fọlọ́pàá olóyè kan kí wọ́n mọ́lẹ̀ mọ́ yẹ kí wọ́n mọ́lẹ̀ náà wọ́n lè ṣe kí wọ́n mọ́lẹ̀ ó yẹ káwọn ọmọ ẹgbẹ́ dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé ó yẹ ìnìṣó station kí ló ṣe tẹ́bi tí wọ́n mọ́lé kí ló ṣe fún Isikilu ṣọ́pa Isikilu ni gbọ̀ngbà tẹ́ pé àwọn ọlọ́pàá káwọ́ gbéra olójẹ́ pé tí yóò bá sọ nǹkan tó ń ṣe wọn ní mògùn tó yẹ kán fi sí. ẹ ṣeun púpọ̀ bàbá ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín wọ́n ní bí èèyàn ò bá mọ irú àìsàn tó ń ṣe é kò ní mọ irú oògùn tó máa ṣe kíni tó máa lò sí ọ̀rọ̀ ńlá leléyìí ẹ̀yin èèyàn wa ojú òpó ti wà ní ṣíṣí lẹ̀ o ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa contribute sí orí ètò yìí lónìí fún ìṣẹ́jú 10 tó kù yìí ẹ jẹ́ ká máa gba ìpè +90 536 734 1665 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pè wá sí ní òru ìní torí aago 2 ó kọjá ìṣẹ́jú 23 lọ́dọ̀ wa ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa contribute ẹ pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ jẹ́ ká wo ohun tí bàbá wa láwọn fi ránṣẹ́ sí wa lẹ́ẹ̀kan lórí WhatsApp wọn láwọn ti send nǹkankan sí wa lórí WhatsApp ẹ jẹ́ kí n wò ó. Those guys are not even ready for at all us. What can really face war, and everyone needs to stand for that war. Thank you so much. You're right. You're correct. Okay, now here can we check in. Yes, I can see it here. Okay. Àti ní ìpè àkọ́kọ́. Hello ma. Hello lóòtú ẹ̀ka lẹ́kọ̀ọ́ ètò. Ẹ ṣeun ma. Ojú àgbè wa o, àtẹ̀kù gbogbo bó ṣe ń ta kú rọ̀gbọ̀dìyẹ kú ìpàdé àná, I really enjoy ìpàdé conference àná. Ẹ ṣe gan ma. Ẹ kú fẹ́ takuntakun. Yes ma. Ẹ jọ observation kan lè ní fẹ́ give o. All right ma. Bóyá tẹ bá lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa AI out. Rally tí wọ́n ṣe lánàá yẹn kọ́ má ṣe níbi kankan dúró o. Okay. Èmi fi gbogbo South West ló yẹ kí wọ́n ti ṣe rally yẹn kò yẹ kó jẹ́ Ìbàdàn nìkan, just my own feeling. All right ma. So somebody lọ from palaces to palaces, from one palace to another, from the the same thing they did in Ibadan. They should do it all through the Southwest. Okay. Because ọba ọyàn kan ṣo kọ́ la ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan ṣo ọ̀run yabọ̀ ni. Kọ́ jọ àwọn tó ṣe rally yẹn kọ́ tún organize ẹ̀ tó bá lè gbé káàkiri, that's my own observation. Ẹ kú ètò ọlọ́wọ́ bá yanjú ẹ̀ o. Iṣẹ́ náà ta gbélé wa lọ́wọ́ kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ o, á délẹ̀ lérí láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú pé ká jọ débẹ̀ lágbára Ọlọ́run, a máa gba ilẹ̀ Oòduà náà àní bí kankan nínú yín ṣàwátì o. Àwọn tí wọ́n dẹ̀ kó náà wọ́n padà bá ọ láyọ̀ àti àlàáfíà pípé ìgbésókò ìwájẹ wọn máa padà dé wọn ní kíní kan báyìí wọn ò ní rí wọn fi ṣe. Olóyè Sunday Igboho náà ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀. Ẹ jẹ́ bá wá nǹkan ṣe kọ́ má ṣe ní state lásán ẹyọ kan ṣo lásán kọ́ jẹ́ gbogbo viral. Ẹ máa bẹ́ tó lọ. God bless you. Òde àjò wa. Àṣẹwà. Ẹ ṣé gan wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ mo rí quotation kan, mo rí quote kan bí báyìí. Okay, now let's go through this article. Àwọn wo ni wọ́n torí NG, okay. Ẹ̀kan tí bàbá yẹn sọ lẹ́kọ̀ọ́ ní Buhari ordered Igboho and his relatives to be shot on sight if they continue to agitate. Shehu said Igboho's relatives were killed in line with President Muhammadu Buhari's shot on sight order. Okay. Okay. Presidential aide Garba Shehu has defended the killing of Yoruba activist Sunday Igboho's relatives by the Department of State Service.
ọmọ gbàgbé o 2014 Buhari ṣe àbí yẹ̀wò ni Buhari ṣe rally ẹ̀ náà ẹ̀yin historian Buhari ṣe rally o during Goodluck era wọn ò shoot ẹ o. According to Gazette Nigeria, Shehu said Igboho relatives were killed in line with President Muhammadu Buhari's shoot-on-sight order. Ẹ jọ̀ọ́, if President Muhammadu Buhari bá ní kẹ́ ẹ shoot-on-sight, ṣé kẹ́ ẹ wọlé onílé kẹ́ ẹ lọ máa pààyàn òní ọ̀dà tí Buhari fún yín? Hello sir. Ẹ jẹ́ bá wa reduce volume kan tẹ́ fi ń gbọ́ wa sir. Ẹ sir, ẹ bá wa reduce volume kan tẹ́ fi ń gbọ́ wa sir. Hello, ṣé ẹ tún wọ̀? Bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín sir. Ẹ kálẹ̀. Ẹ káalẹ́ sir. Ṣé ẹ mọ nǹkan tá a jọ discuss the last time tí mo sọ fún yín pé tẹ̀rẹ́ tí mo sọ fún yín pé wọ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà ni ọ̀rọ̀ tí Yorùbá fi dá wà. So the earlier tabaite the earlier tí gbogbo àwọn tó ń wọ́ọ̀chì live program yìí the earlier tí everybody to understand òun ni ó máa tètè pè wá. Ṣé understand? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí president 80 táwọn ọmọ 80 lọ pa ní ìmọ̀ bóyá ti gbọ́ ti assassination tó ṣẹlẹ̀ sí president wọn just yesterday. So ibi tí Buhari and Fulani bẹ́ẹ̀ sọ gbogbo wọn they are less than 4% of Nigerian population. So mi ò gbọ́. Yes, less than 4% of Nigerian population. So gbogbo bẹ́ẹ̀ ṣe rántí tẹ́bi ní ẹgbẹ́ gbogbo gan ni àti fẹ́ bẹ̀rẹ̀. So gbogbo kíní tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń wà Nàìjíríà báyìí tí gbogbo wọn bá èyí fún pé tí everybody bá lè come together tẹ́ pé ẹ mọ̀ tó bá ṣe Fúlàní kan gan náà mú gan tán bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ at least ìyẹn á jẹ́ kí wọ́n mọ̀ pé okay pé yes Yorùbá people now they are ready for the war pé kíní bọ̀ pé ẹ̀dẹ̀bí tá a bá ṣe ń jó kiri títí tá a ṣe ń kọrin kiri èmi ò rí rò pé ẹ mọ̀ mi ò rí mọ bí a ṣe fẹ́ achieve goal yẹn. All right, ẹ ṣé gan sir, God bless you sir. ẹ jẹ́ ká tún fún ẹlòmíì ẹ má bínú pa àkọ́tẹ̀ kí a tún fún ẹlòmíì ká tún fún láyè ẹ má bínú sá o èmi rò pé ẹ ti sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ tán ni. Now on Thursday the SSS stormed the home of Mr. Igboho, an agitator for the realization of a sovereign Yoruba nation, killing 2 of his relatives. It's a typical lie. Kì í ṣe méjì. They killed more than 7 people. About 7 people ni wọ́n pa nílé Sunday Igboho. Garba Shehu, Mr. Buhari's media aide, in a Tuesday statement said Mr. President's directives to security services regarding anyone seen to be carrying arms, particularly AK-47, are clear and require no further illumination. Mo sọ fún yín gbà yẹn pé òfin tí wọ́n ṣe yìí wọ́n ò ṣe é nítorí àwọn Fúlàní ṣùgbọ́n wọ́n ṣe é nítorí tiwa. Ẹ wá wò ó ẹ wo nǹkan tí wọ́n fi ń ṣe lónìí. They are using it against us. Picture tó ti jáde ní 2013 òun ni nǹkan tí wọ́n gbé jáde fún Sunday Igboho pé inú ilé ẹ̀ ni wọ́n ti rí. You can imagine because of òfin wèrè tán ṣe. Now assault weapons are not tools of peace loving people, and as such regardless of who they are and where they are from, the security agencies should treat them all the same. Má gbàgbé o, Buhari tí ẹ pè ní president òun náà ló sọ wípé go and defend your land. How do you defend your land? Let's assume pé ilé olóyè Sunday Igboho náà tẹ̀tìrì. How does someone defend himself and his land? How can you defend yourself and your land? Is it barehanded without anything? Wàá face ẹni tó gbé AK-47, but Fulani people are still carrying AK-47 around till today. Mr. Buhari had a march directed the military to shoot anyone with sophisticated weapons like AK-47, a directive he gave to clamp down on bandit terrorists terrorizing various parts of the country. However, activists and lawyers
faulted the directive, saying Nigeria is not a jungle where security operatives shoot anyone with arms. During one day visit to Lagos in June, Mr. Buhari restated that his shoot-on-sight directives remained in place, warning that his regime will act decisively and firmly against those attacking the country's security facilities. Ẹ má gbàgbé o, his people are still attacking in the north. His people are still abducting children, babies in the north. The shoot-on-sight law could take place in Benin. Does it take place there? But in our land, where we are trying to defend our land from the invaders, our gogoladano tarugi. In January, People's Gazette reported how Mr. Buhari endorsed lethal force against Sunday Igboho and his supporters. A police chief told the Gazette that Mr. Buhari asked Igboho and his followers to be shot on sight if they continue to disturb public peace in Oyo and attempt to drag Nigeria into a civil war. This same Oyo, many people were slaughtered last month. Buhari did not come out to say a single word, but nígbà tí wọ́n lọ invade lóyè Sunday Igboho ó sọ̀rọ̀. Nígbà tí wọ́n mú tó lọ kidnap Nnamdi Kanu, when Nnamdi Kanu was kidnapped by the Nigerian government, he was so happy. He talked and people heard him. But when they went to Igboho to kill people, to slaughter people, to raise down the palace of the king, Buhari did not say a single word. He pretended as if he did not hear anything. The SS said it attacked the Yoruba separatist leaders, Ibadan residents, and killed 2 people because Mr. Igboho was playing a violent insurrection against Nigeria. You went there in the depth of the night, to kill, to assassinate him. Now, in the course of the exchange, 2 of Igboho's men were gunned down while the rest were subdued and arrested. Only one DSS operative who was shot by the assailants on his right hand sustained injury. He has, however, received medical attention and is very stable, said the security agency. Finally, on this program tonight, mo ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní security wings nílẹ̀ Yorùbá, mo fẹ́ lálẹ́ ilẹ̀ Yorùbá bẹ̀yìn ẹ pawọ́pọ̀ kẹ́sìrà yín lọ́kàn ṣoṣo. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diplomatic departments, these are lórí agitation yìí, come together and unite, be one. Ẹ̀yin tẹ́ wà ní media wing, àfẹ́lẹ́dùn àbẹ̀yìn ẹ parapọ̀ kẹ́sìrà yín nìkan ṣoṣo. Gbogbo wa tá a tún wá jẹ́ aráàlú ńkọ́. Hello? Yeah. Ẹ káàárọ̀. Ètò ni ẹ sà. Ẹ̀dẹ̀ fún program ní ìjẹta. Ẹ wo program ni ẹ sà. Mi ráyè gbọ́ program dáadáa torí mo bí weekend ṣiṣẹ́. Okay. Ètò bá di àárọ̀ fún ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo fẹ́ ká jẹ discourse. All right. Kò sí problem. Ìdí àṣọ láàárọ̀ torí ọgbọ̀n mo ṣì wà lórí program sí. Mo sọ ṣọ́ọ̀tì ẹ̀sìn náà ni. All right. Ẹ ṣé. All right. Okay, take care. Now, gbogbo àwọn aráàlú náà, let us rise up to this occasion, because a minute late may turn to everlasting regret. Ọlọ́run ní jẹ́ ká regret
wípé negligent wa pé our negligent about what is going on, nonchalant attitude. Let us forget about it and face the reality of what is going on in the country. Yes, this is how we're going to draw the curtain on today's program. Let us meet again tomorrow. Gbogbo tí ẹ ti bá wa wo ètò yìí lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni. Bàbá Fámi mi kò mí àrò, wọ́n ní the British have perfected the art of organized violence, including the use of lethal force and weaponizing one ethnic group against another for their vested interest. Adeyemi Diamond, wọ́n ní well done sir. Bàbá wa Sọjí O, wọ́n ní AK-47 is a weapon used in the battlefield, and the fact that these people are authorized to use these weapons means that they are ready for war. Ìyàwó Ọláyínká Àdùkẹ́ Adé, one of these killer president wants to kill us all. Wọ́n ní Yoruba warriors and the real powerful children of Oduduwa should rise now. This is the time. This is the time. Once again, I said, this is the time. Let us rise up to this occasion. Yes, as I said, this is where we're going to draw the curtain on this program tonight. Let us meet again tomorrow. And don't also forget the Yorubas, the agitators in Turkey. A mega rally is coming up next week Saturday, not tomorrow, but next week Saturday. It's going to be powerful. It's going to loud. In fact, it's going to be okay. It's going to come up next week Saturday by the special grace of God here in Turkey. If you know you are a bona fide citizen of Yoruba nation, you have the love of your country, you love your country, and you want to be part of this freedom. You are praying for the freedom of Yoruba nation to come to surface. Please make sure you take part in this rally. Our people are dying back home. Our people are suffering. Our people are being molested on daily basis, being raped on daily basis, kidnapped. All our farms, almost all our farms have been destroyed by this Fulani herdsmen. The Boko Haram, the second most deadly terrorist group in the whole world, is in Nigeria. Fulani herdsmen, the fourth most deadly terrorist group in the whole world, also in Nigeria today, terrorizing our people. Please let us rise up. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Ìyàwó Ọláyínká ti kí wa ká ó dàárọ̀. Ẹ ká pàdé lọ́la nígbà tí a bá tún máa ṣe kíni tó ń mú ètò míì wá sí etí ìgbọ̀yìn pẹ̀lú àwọn presenters àti ra candle jọ sílẹ̀ tí a máa fi ṣe candle light. Lọ́la, we are going to be in black and black. This one of the candle and this is another candle. Ní ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. All the presenters, we're going to do it live. And you're going to watch us live on this network, on this channel. And don't also forget, ẹ bá wa subscribe sórí second channel wa fún entertainment. Ìjìnlẹ̀ Media 02. A ṣẹ̀ṣẹ̀ open ẹ̀ ni. Torí náà, àwọn subscribers ò tí ì pọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa subscribe síbẹ̀. Anything about entertainment, ìbẹ̀lẹ̀ máa tiri, because that's our major business. And we don't want to mix entertainment with Oduduwa issue. So, two different things ni. So, entertainment máa wà lórí ibẹ̀ yẹn. While Oduduwa, this agitation stuff, ó máa wà lórí bí. Ìjìnlẹ̀ Media 02. Ẹ jọ̀ọ́, ẹ lọ máa bá wa subscribe síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe subscribe yìí, àkàndò ní mú yín lọ́wọ́. Ẹ gbé ìpolówó ọjà yín wá. Ká bá yín polówó nítorí pé ìpolówó ọjà ò ní àgúnmọ̀wò. Ilé iṣẹ́ tí a tún gbé wá ní ibi ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn, Macto Limited, Binance
coin investment ẹ̀yin tí ẹ bá fẹ́ máa ra bitcoin tẹ́ fẹ́ máa ṣe ẹ bá fẹ́ máa trade ẹ trade fún ọjọ́ iwájú yín. You have the opportunity to do it now because the bitcoin value has dropped. Well, before you know what ó lè ra 1 BNB àbí bó lọ ṣe máa ń pè for like 150,000 naira today. By tomorrow tí value bitcoin bá lọ sókè ó lè fi gba 1 million ó lè fi gba 2 million within a day or 2 days. So please invest in your future. Kò ní jù bẹ́ẹ̀ lọ lónìí ẹ̀yin èèyàn wa ẹ ká pàdé lọ́la ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ ẹ jẹ́ kí a ṣe kìíní ká gbọ́ orin ilẹ̀ Odùduwà. Orúkọ tèmi kò tí ì padà Ìjìnlẹ̀ Marcus apẹ̀dìgbà gbogbo ilẹ̀ Turkey ó dàrọ̀. Ìṣọ̀kan àtòkè.